kí n tó tẹ̀síwájú àkọ́kọ́ ni pé màá ṣàdúrà fún ilẹ̀ Yorùbá, màá ṣàdúrà fún bàbá orí adé. Ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá, ogun ò ní jà wá, ogun ò ní kó wa. Ìjà ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, rògbòdìyàn ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ìta kò ní jà wá, kò ní kó wa, àmì àṣẹ. Bàbá orí adé ọ̀rọ̀ ìdẹ̀kùn wọn apẹ́ kánìkejì wọn sífìlà gbogbo orí adé lápapọ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, wọn ò ní gba èdè Yorùbá lẹ́nu wa, bẹ́ẹ̀ dẹ̀ ni wọn ò ní kó wa lẹ́rú lórí ilẹ̀ wa. Nílùú mìíràn tá a bá wà, wọn ò ní kó wa lẹ́rú, àmì àṣẹ. Àkèrè òkò délé, àwa tá a wà nílé náà àní fòṣì ló gbà, àmì àṣẹ. Ọ̀rọ̀ Mufty ìlú Ìwó ni mo gbé wá fún wa. Ẹ rí i pé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò fún bàbá yìí. Èsì ni kí bàbá yìí kọ́ mọ́ fàṣọ péńpé roko ọba nígbẹ̀yìn ayé wọn, ni ló mú mi pariwo fún wọn. Mo fẹ́ ká gbé àwọn nǹkan kan yẹ̀ wò tí má dẹ́fẹ̀ẹ́ rí rẹ̀ hàn wá. Àkọ́kọ́ ni wípé bí orílẹ̀-èdè yìí ṣe ń dàrú, tí wọ́n ń pa àwọn èèyàn lókè ọ̀yà, tí wọ́n ń pa wá ń bí, tí wọ́n ń pa wọ́n nílẹ̀ Ìgbò, pa wọ́n káàkiri orílẹ̀-èdè yìí pátápátá, tí wọ́n ń pè bandit ni, Boko Haram ni, ìwà ẹni ẹ̀yìn ni. Ǹjọ́ yẹ kí ẹnìkan wà kó sì nífẹ̀ẹ́ sírú àwọn nǹkan báyìí? Dẹ́n bàbá Mufty ìlú ẹ jẹ́ ká gbọ́rọ̀ wọn yẹ̀wò dáadáa, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Kí ló kàn pẹ̀lú bàbá Mudiru Modikas gangan? Kí ni bàbá yìí fẹ́ fàyọ pẹ̀lú ìjọ Rọ́bítọ̀? Kí ni bàbá yìí fẹ́ fàyọ pẹ̀lú bàbá Mudiru Modikas gangan? Tí ó mú orí ẹ̀gbọ́n tó fi ń lu àbúrò, tó mú orí ẹ̀gbọ́n tó fi ń lu àbúrò látàrí wípé kí wọ́n sá tú mọ̀lẹ́bí bàbá wa àfa ẹnilẹ̀ ni ìtẹ́ ti dolóògbé, bàbá wa Asiri lórí kọ́lọ̀nkọ́dẹ́ kọ́kọ́ mú yẹ pé aburú kò lójú bàbá yìí. Kí ni Mufty ìlú Ìwó fẹ́ gbà ń bẹ̀ gan? Kí làníyàn wọn gangan lórí ilẹ̀ Yorùbá? Mufty ìlú Ìwó, bàbá wa Asiri, dígẹrẹ ti ìlú Ìwó, ọba ìlú Ìwó ti ń pèrè ní Abdulrasheed Àkànbí àtàwọn bẹ́ẹ̀ lọ. Kí ni wọ́n fẹ́ gbà gangan lórí pé kílẹ̀ Yorùbá mọ́ tòrò? Torí gbogbo ìgbésẹ̀ tí àwọn ọmọ Yorùbá ń gbé láti fi jẹ́ wípé kálílù àlùyọ, bàbá yìí àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ ń falẹ̀ Yorùbá sẹ́yìn ni. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀ gangan? Kí ni wọ́n rí? Kí làníyàn àwọn olùgbésẹ̀ fún wọn? Dẹ́n bí àwọn bandit ṣe ń han orílẹ̀-èdè yìí lé mọ̀, wọ́n han Yorùbá lé mọ̀, wọ́n han Yorùbá lé mọ̀, wọ́n han gbogbo èèyàn pátápátá, gbogbo olùpátápátá ni wọ́n hàn lé mọ̀. Kí ni àníyàn àwọn tí ń ṣiṣẹ́ bí yìí? Kí ni a fẹ́ rí gbà ń bẹ̀? Kí ni a fẹ́ fà jáde? Àwa rí pàṣírí ti ń tú, àṣírí wọn ó ti ń tú. Wọ́n lọ́rọ̀ ajé wa ni wọ́n ń wà nulẹ̀, àlùmọ́ọ́nì orílẹ̀-èdè yìí ni wọ́n ń wà nulẹ̀, ní fi ń lé àwọn èèyàn kúrò lágbègbè bẹ̀. Dẹ́n wọ́n ń gbà níyàn láti sọ gbogbo orílẹ̀-èdè yìí pátápátá di mùsùlùmí. Tó ṣeé ṣe? Ṣé ó ṣeé ṣe? Sóhun kọ́ ni wọ́n fẹ́ dálẹ̀ yẹn? Dẹ́n nínú ilé bàbá wa Asiri lórí tìlú Ìlọrin, tí bàbá wa Mudiru Modikas Ọlọ́run gbé wọn di aṣíwájú ńbẹ láti jẹ lórí ńbẹ báyìí. Kí ló kàn bàbá yìí láti da mọ̀lẹ́bí yìí rú? Ìgbésẹ̀ wo ni bàbá yìí ń gbé lórí wọn? Kí ló kàn bàbá yìí láti da ìjọ Rọ́bítọ̀ rú? Ẹ má dé mọ́wọ́ o. Kí ló kàn bàbá yìí láti gbé bàbá wa Mudiru Modikas gangan ṣubú pẹ̀lú àwọn àfa kọ̀ọ̀kan láàrin wọn? Kí ló fà á tí bàbá fi dóńdó wípé àfi kóhun ó dá ẹgbẹ́ tòun sílẹ̀, so that òun ò fẹ́ sí lábẹ́ Rọ́bítọ̀, òun fẹ́ dá dúró ní tòun kó náà jẹ ọ̀gá, tàbí kóhun ó fọ́ọ̀mù ẹ̀ kóhun fẹ́ nìkan jọ̀gá kó máa kọ̀ǹtrol lábẹ́lẹ̀? Kọjá wípé àníyàn wọn gan láti gbé ìjọ Rọ́bítọ̀ ṣubú, láti má jẹ́ kí ìjọ Rọ́bítọ̀ kó function mọ́, kán lágbára kankan mọ́, kán lè ṣe kankan mọ́. Dẹ́n kí làníyàn wọn gangan gẹ́gẹ́ bí ẹ ti ń pariwo bọ̀ láti dá ìjọ Rọ́bítọ̀ gangan kalẹ̀? Ṣé wọ́n dá a kalẹ̀ ní dá a kalẹ̀ wípé káwọn mí náà tó máa fọ́ọ̀mù tiwọn, ká máa fọ́ọ̀mù káyẹn ní Òṣogbo, kí wọ́n fọ́ọ̀mù ńlọrin, kí wọ́n fọ́ọ̀mù ní Ìbàdàn, kí wọ́n fọ́ọ̀mù lọ́yọ̀ọ́, kí wọ́n fọ́ọ̀mù lẹ́kọ̀ọ́, kí wọ́n fọ́ọ̀mù lábẹ́òkúta, kí wọ́n fọ́ọ̀mù níwá, kí wọ́n fọ́ọ̀mù lẹ́yìn? Ṣé torí tí wọ́n fi dá alẹ́ nìyẹn? Torí àwa tá a ka kéwú náà à ń fọ́lò yín bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ yín kalẹ̀, ọ̀dẹ̀ yé wa lọ́pọ̀lọpọ̀. At least 100% nìkan tẹ̀ ń sọ bí 65 to 70%, 80% yé wa. Àníyàn tí wọ́n ń pariwo láti dá ìjọ Rọ́bítọ̀ gangan kalẹ̀ ni wípé kí ẹnu Yorùbá ó lè kò, kẹ́nu àwa Yorùbá tá jẹ́ mùsùlùmí lápapọ̀ nílé lóko lẹ́yìn odi kó jẹ́ yọ̀kan péré.
kọjá wípé etí wọ́n dá kalẹ̀ láti fi jẹ́ wípé gbogbo àáfàá ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn lèmọ́mù ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá pátápátá látòkè délẹ̀ nílé lóko lẹ́yìn odi, àwa tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwa tá a wà ní diaspora kẹ́nu ó lè kó kọjá wípé tí a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam kí ẹnìkan já síwájú, tẹ́kí tí wọ́n bá fà lọ wájú tí wọ́n fà lọ sẹ́yìn, tẹ́ni wọ́n bá ti kàn án ní òǹtẹ̀ tẹ́tí jẹ́ lóǹtẹ̀ abẹ́gẹ́ nìyẹn. èmi rò pé torí tí wọ́n fi dá ìjọ ìgangan kalẹ̀ ní kéé pé bóyá káwọn kan tó máa gbé kalẹ̀ kó máa gbé kalẹ̀ tó bá ti di pé ń pé méjì ń pé mẹ́ta ń pé mẹ́rin ẹnu ò lè kò mọ́, branches sì ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. nílùú Ìwó tí Mufty ìlú Ìwó ìmúra kankan yìí gangan wọ́n ní branch wọn wà ń bẹ́ẹ̀. kí ló dé tí bàbá yóò lè darapọ̀ mọ́ branch wọn tó wà ń bẹ́ẹ̀? kí ló dé tí wọn ò lè darapọ̀ mọ́ tàpapọ̀? kí ló dé tí bàbá yìí dúró ń do wípé àfi kóhun ó gbé rọ́bítọ̀ ṣubú? kí ló dé tí bàbá yìí dúró ní dúró wípé àfi kóhun ó da ìdílé bàbá wa Adams Ali lórí rú? kí ló dé tí bàbá yìí dúró ń do wípé bàbá Mudiru Morikas ó gbọ́dọ̀ ṣubú, ó gbọ́dọ̀ dẹ́nilẹ̀? kí ló dé? àáfàá ni bàbá yìí dẹ̀ ń pera rẹ̀. ó ń wọra ẹni wà síwájú kan ní ẹ̀sìn Islam bọ̀tí ìṣesí rẹ̀ yìí sójọmọ́ gbogbo wa tó ń gbé jáde yìí. ìlú tí bandit bá ti wọ̀, orílẹ̀-èdè tí bandit bá ti wọ̀, àwọn nǹkan láabi wo ní bẹ́ẹ̀, àwọn aburú wo ní bẹ́ẹ̀. fídíò yìí mo dídì gbé wá fún wa ni, mo fẹ́ ká gbádùn ẹ̀ gan. kí ni wọ́n ń pè ní bandit, kí ni wọ́n ń pè níjọba? ṣé agbára ìjọba ká bandit? ságbára ìjọba ká wọn? ọ̀nà wo níjọba lè rìn ságbára wọn fi lè ká wọn? ọ̀nà wo ni wọ́n rìn tí wọ́n fi ń dìjọba mú, tí wọ́n ń dìjọba lọ́kùn lọ́rùn tíjọba ò ní rí mú mi? tọ́jà pé tí bandit bá ní kíjọba ó ṣe ni wọ́n ń ṣe. ọ̀nà wo ni bandit rìn tí wọ́n fi ń di àwọn aráàlú lókùn lọ́rùn tọ́jà pé àríbi bọ́ lọ́wọ́ wọn? ọ̀nà wo ni wọ́n fi ń kó ìjọba àtàràlú papọ̀ tí wọ́n forí wá sọ́ra wá kẹ̀ tí ó wá di wípé ntí a bá ń pariwo níjọba ó padà ṣe ń túláàsì, ntí ìjọba ò fẹ́ ṣe níjọba ó padà ṣe. ìjọba ìjọ rọrùn fún wọn láti pé káwọn pa bandit yìí rẹ́, kó bọn lọ bí wọ́n wà káwọn náà sí náà bá fún wọn, ṣé wọn ní pa àwọn tí wọ́n kó mọ́ wọn? ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lórí fídíò yìí. lèmi fi máa ń bẹ̀ wá lórúkọ náà bá wípé àwa tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe, àpò oríire ẹ̀kan náà subscribe, notification button ẹ̀kan náà ni. ṣùgbọ́n àwọn olóríire tá a ti ń wò bọ̀ tipẹ́ tá a mọ̀ bá ti subscribe tẹ́ ń pè mí, àwọn olóríire tá a ṣẹ̀ bá fídíò yìí pàdé tá a ti subscribe tá a mọ̀ bá ti subscribe, ọ̀yá ẹ jẹ́ tẹ̀lé mi, ẹ jẹ́ ká subscribe ń sìn yìí. fídíò tá à ń wò yìí gangan ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, a rí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE subscribe, kára fi ká tẹ̀ lórí yóò paradà yóò di subscribe, yóò gbé di sẹ́yìn yóò di SUBSCRIBED, lẹ́gbẹ̀ẹ́ dín yẹn yóò gbé aago kéré kan sẹ́gbẹ̀ẹ́ jẹ́ ká fọwọ́ ti aago yẹn yóò yí padà yóò di aago 3 yóò wá tó wá látòkè wá sísàlẹ̀. ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wọ̀ tó fóònù yín, ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wà láàfíà tó kí ẹ̀ pátápátá tí wọ́n kunú rẹ̀ ń dúdú tàbí funfun bíi fóònù míì tí wọ́n kọ AWS ẹgbẹ̀rẹ̀ ohun gangan ni ká tó fi ká tẹ̀ àgbà notification nìyẹn. ìtanilólóńgó láti gbà yẹn ọ̀fẹ́ lọ́bàdé YouTube ò ní já kọ́bọ̀ ní àkáǹtì yín, wọn ò ní já kírẹ́dìtì yín. gbogbo tí bá ti wá ń lọ lórí channel ọ̀dọ̀ yín lẹ́kọ̀ọ́kọ́ máa balẹ̀ sí ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí i. tá a bá ṣe fídíò jáde ẹ̀yin lẹ́kọ̀ọ́ rí, tá a wà lórí lẹ́fọ̀ ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ rí, tá a bá post short ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ rí, wọ́n ń comment ni wọ́n reply to comment ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbogbo tí bá ń lọ lórí channel. àǹfààní ẹ̀ nìyẹn. gbóná fẹlifẹli ní ọmọ balẹ̀ sọ́dọ̀ yín, ọ̀yá ẹ jẹ́ ká subscribe. ilé wọ̀ náà wa kò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. látún a máa fi rán wa létí tá a bá wo fọ́nrán titun tán ẹ má jẹ́ ká dàdúró ń bẹ̀, ká wò ká tó tún wò. àwọn fídíò tá a ṣe ká tó ṣe lé ẹ wá wò lọ sẹ́yìn gbà ẹ wà rí pátá tó ìyọ́dún. ìtumọ̀ fídíò yìí gangan wà yé yín wípé ibo la ti ń bá a bọ̀ gan-an, ibo la bá a dé, ibo la dojúkọ, kí làníyàn ìlú Ìwó gangan, àwọn ará ìlú Ìwó gangan, àwọn àfáà ìlú Ìwó yìí, ọba ìlú Ìwó, kí ni àníyàn wọn sílẹ̀ Yorùbá? ǹjẹ́ àwọn ẹni yóò ti gbowó àlùmọ̀ǹkọ́rọ́ yín láti kólẹ̀ Yorùbá sínú ìyọnu? sáwọn eléyìí ò ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ láti ṣiṣẹ́ fáwọn kan láti dalẹ̀ Yorùbá rú? sáwọn eléyìí ò ti dóńdó wípé kí wọ́n tà wá fáwọn ẹ̀yà kan kí wọ́n gba èdè lẹ́nu wa? tí wọ́n ti dóńdó wípé àfi káwọn àtìláàwí kan wá kó ogun àlùmọ́nì wa kan wá sọ wá dẹrú lórí ilẹ̀ wa? mo fi ọ̀rọ̀ bàbá yìí fi gbà fura, ọ̀rọ̀ ìlú Ìwó gbà fura, ọ̀rọ̀ ìlú Ìwó ọgbà ìfura. mo wá fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ. fọ́nrán méjì mo fẹ́ gbé jáde fún wa tó ní agbára gidi. fọ́nrán méjì mo fẹ́ ká wò. ẹni ọba wa fò síwájú bẹ́ẹ̀ mi ṣe máa sọ kò wòran, kò wo fídíò yìí, ọkàn wòran lásán ni, ó wòran lásán.
ẹ jẹ́ ká mú láti bẹ̀rẹ̀ ká wá tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́ ká wá mú dópin ìtumọ̀ fídíò gẹ́gẹ́ òye wa ìwà jẹ́ ká kọ́mẹ́ǹtì kí là níyàn wa kí la rí ń bẹ́ẹ̀ kí lọ́nà àbáyọ fún iléèdè kí lọ́nà àbáyọ fún ọmọ Yorùbá lápapọ̀ ká wá gbé yẹ̀wò. ẹ rí i pé mo ti tẹnu mọ́ ti pẹ́ tí mò ń bu àbá Mufty yìí nímọ̀ràn tí mò ń gbà nímọ̀ràn èsì ní kí Mufty ìlú wo ọmọ fàtọ̀ pé ń pérò kọba ìdán wàhálà wo fìtínà wo làwọn báńdíìtì máa kó orílẹ̀-èdè sí ẹ tẹ̀lé mi ká lọ ẹ ká kọ́ wo fídíò yìí tàbá wá wo fídíò yìí tán mẹ́wàá ń bẹ fa ọlọ́mọdé arógun báńdíìtì wa ti kọ́rùn gbélé yìí àfikún ọlọ́nkọ́ yọ wá mẹ́ kí ni máa ṣẹlẹ̀ gangan nílùú tí báńdíìtì bá wọ̀ akọ̀wò fọ́nà yẹn á wò kí wàá làníyàn lù wo gangan kí làníyàn Mufty ìlú wo kí ni àníyàn Mufty ìlú wo lórí mọ̀lẹ́bí bàbá wa Adam Sali lórí ọlọ́nkọ́ fọ̀rùn kẹ́ bàbá kí ni àníyàn Mufty ìlú wo gangan lórí àwọn àáfàá ilẹ̀ Yorùbá lápapọ̀ pátápátá kí làníyàn Mufty ìlú wo lórí wọn kí ni àníyàn Mufty ìlú wo lẹ lórí ìjọ rọ́bítọ̀ ìrọ̀tẹ́ ti dá kalẹ̀ tipẹ́tipẹ́ tí ń ṣiṣẹ́ ribiribi tó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n sọ pé ìjọ yìí ní branch sí kí ni Mufty tún fẹ́ dálẹ̀ kí ni Mufty tún dálẹ̀ tí ń pé wọn ò pé lọ́ọ̀yà wọn ò pé dókítọ̀ ṣé wọ́n máa pèyàn wọnú ẹgbẹ́ nàbí yẹn ní ọlọ́jọ́ yẹn ẹgbẹ́ fúnra ẹ̀ ṣé ọ̀tẹ̀ kọ́ leléyìí ṣé rìgímọ̀ kọ́ leléyìí sábòsí kọ́ leléyìí ẹ̀sìn ilẹ̀ fábòsí ní ẹ̀sìn Islam àtijọ́ tẹsẹ̀ bọ́ o pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí àmọ́ gbé wá tẹ́mọ̀ wò á tú àṣírí àwọn òṣèbí nínú ẹ̀sìn Islam á tú àṣírí àwọn òṣèbí nínú ẹ̀sìn Christianity á tú àṣírí àwọn òṣèbí nínú ẹ̀sìn oníṣẹ̀ṣe á fọ ilẹ̀ Yorùbá yìí mọ́ yọ mọ́ sáká ọ̀nà ọba wa lé ogun síwájú yóò lé wa lásẹ̀yìn àmì àṣẹ ẹ tẹ̀lé mi ká lọ ẹ jẹ́ ká lọ gbọ́ ìtínsẹ̀ lórí àwọn báńdíìtì tá a bá wá gbọ́ tán àníyàn Mufty ìlú wo gangan sílẹ̀ Yorùbá yìí lápapọ̀ ẹ jẹ́ ká lọ gbọ́ ẹ tẹ̀lé mi ká lọ. The family. All right, let's begin the conversation. In a situation where concessions can deepen the wounds they aim to heal, the cost of compromise becomes unbearable. The newly inaugurated Minister of Defense, retired General Christopher Musa, told the Senate that there must be no negotiation with terrorists and absolutely no payment of ransom. His words are part of a renewed hardline stance against insurgents and kidnappers. General Musa argued that paying ransom only empowers criminal networks, allowing them to regroup and strike again. So any hope for lasting security requires a firm, uncompromising policy. The minister also called for establishment of a unified national database to link all security, banking and identity systems, which he said is critical for tracing criminals and preventing future abductions. Now let's hear from him. So it says no to negotiation. There is no negotiation with any criminal. And I think that should be made very, very clear. We are working together, we're going to work together with the NSS office to ensure that states don't adopt such things, because those things compromise security. And to tell those that nobody, if you negotiate with them, they will never abide by it. It's just a moment. When they do that, they want to buy time to buy more arms, and then they were going to come. And we have seen it repeatedly. There are even localities that have done that. They still come after them. So, sir, it's a total ban on that, total ban on illegal mining, and all those other aspects that are bringing these things together. So I think we must be able to do that. There will be zero policy on anything banditry, terrorism. We're going to go out. I'll make sure that the armed forces will go fully all out, working together with the locals. Because like I said, sir, security is localized. We don't carry the communities along. We're going to continue to run in issues. So that's why it's important that we must bring them together, working with the state governors particularly. Why the Southwest seem to be doing very well, sir, is because all the governors agreed together. And that's why regionally, governors must come together, because 2, 3 are better than 1. And that's why for us to them to understand that the bandits do not respect border. They do not at all. In fact, where they get their strength is the ability to run when you attack them, especially around Sokoto area, they enter Niger. And once they get to Niger, you can't touch them until they come back in. And that's why I said it's important that for the multinational joint task force in Gemena, we need to also build up their capacity to hold up down towards the border with Mali and Burkina Faso, because we're beginning to have those, and that's why we're having those incursions into Kwara coming down southwest. And we must stop them not to get further than that. We can win this war.
but we must work together. That was the brand new Minister of Defense. But first of all, BK, I'm glad. And then, you know, the screening yesterday did not go like the usual bar and go. Oh. I'm so glad. And, but you know, the Senate President showed leadership. yeah. Yes, he did. It was one of those rare occasions when he made me happy. You know, the truth is the truth. If someone does well, let's give him his flowers. You cannot, with all the problems that we are facing, with the urgent need to come up with strategies that will help us to defeat the enemies of the state, you can't say somebody that the president has chosen to do such an onerous job. I can tell you that the biggest problem facing our country today is security, insecurity. Is the biggest problem. And if we deal with it, we'll be able to make progress across board. And you wanted the Minister of Defense designate to simply bow and go? What kind of elevated psychophancy are you trying to do? And the Senate President said, no, Trump is on our neck. They will be, it's not only in Nigeria that they will be watching these things. Politicians get carried away too much. Whom are you trying to impress by saying Christopher Musa should bow and go? They said because he has come before. General Musa will have even prepared himself for this kind of grilling. He will be disappointed if he gets there and you just tell him to bow and go. He has a lot to offer. He wants to say a number of things to Nigerians. And he needs support. You want him to bow and go. Thank God the Senate President said, no, we are not going to do this. There's no need for anybody to bow and go. Let's even know. And in his case, it's not like when you just appoint people and later you give them portfolios. In his case, he knew that he will be in charge of defense. So let's even hear from him what he has to say. He's a man who has tremendous goodwill. Nigerians are happy. In a long time, the president had not appointed anybody that a preponderance of Nigerians agreed with him. A preponderance of Nigerians believe that the Minister of Defense should be somebody who has experience in warfare and military matters. And the president brought someone, and again, he had been out of the scene not for too long. Not for too long at all. So he will be in his natural habitat. If you tell him, okay, go and do a big job in defense. So that is, I was happy, sir, that this was what happened. And then I was also happy that he mentioned that the Southwest is doing well. We tell people that insecurity in our country, yes, it's a big problem, but it's not countrywide. And we never agree that it's countrywide. And I've spoken about Akwa Ibom before. I was in Akwa Ibom. And we are moving from local government to local government. We didn't use a single policeman. Yeah, he said so. I mean, these people were with us. We didn't use a single policeman. And we were safe. We felt safe. Look at Benue. The same thing, I went to Benue. In Benue, as much as so much noise is made about Benue, it's only in 4 local governments that they have rampant insecurity. Just 4? Yes. And I traveled from Makurdi to Vandekea at the border with Cross River without a single policeman. God is my judge. Without a single, driving for more than 4 hours on that bad road. No policeman. So there are still places in our country that you can, yes. So what we need to do, let's focus on those places where we have problems. Deal with this guy. I agree with General Musa that we can win this war. I agree absolutely with him. We can win the war. But we must have the right strategies. Why, for example, shouldn't states be able to buy the kind of drones that can help them to monitor what's going on in their forests? Why must the office of the NSA be the one to sanction buying of the kind of drones that can make a difference between life and death? So some policies need to change. Then we talked about, look at civil defense. Let's go to civil defense. They have a little less than 60,000 personnel.
And about half of those 60,000 don't have weapons. Don't have weapons. So how do we then win the war? Police. We abuse the police a lot. We say all kinds of nasty things about them. Everyone thinks that police, they are the false guys. We must abuse them. Do they have enough funding to carry out the activities? We can find out whether they are operational lapses. Operational funds. Okay, operational funds For their operations Okay. for this year has been released. We can find out. Because we don't just say what we like here. We say the truth. Let's find out if it's been released. Even for a police station. And we are in the last month of the year. And you want them to do miracles. It's not possible. You call them names, you want them to do miracles. The things that they need. There's something the president is just doing now. That okay, the training institutions, let's fund them properly. And he made the governor Mba to chair that. The training institutions are like a pigsty. Some of them, no windows. And when you send policemen to go get training there, that's where most of them sleep. They sleep in the open. Mosquitoes will pepper them. Wow. Because there are no windows. So there's a whole lot that we need to do. This rot began before the president came in. Yeah, but it's convenient for people now to heap everything on the him. president. People don't want to mention the fact that, oh, this is a problem that had been there for decades, that you cannot wipe out in 2 years. In 2 years. They don't want to hear that. They even behave like the man created the problems. That's sad. This is who we are. That's sad. This is who we are. A nation in which educated people will openly lie. And when they are caught in the act, they don't even have the BB rate to say, sorry, I lied. I was wrong. Forgive me. I will do better next time. They don't even want. They will lie and then stand by it. Jews or Boju over bare-faced falsehood. I've never seen people like Nigerians. All right, gentlemen. Now, the brand new Minister of Defense, the headline stands. No ransom payment, no negotiation. I mean, how do you weigh in here? No, it's true because they've tried it in the past and it failed. Paying of ransom, and at the end of the day, at least we've tried when Governor Masari tried it. We saw what happened. Okay, former governor of Katsina State. He tried it and it failed. Many other people have also tried it, and because at the end of the day, just like he said, they will still come back. One word. They will come back to haunt you, because what they will just do is, if you give them money, the money will finish. But how would this they will still have to go back to the bush, try and see how they can kidnap people, because they need to also earn their own resources. But how would this policy address families who desperately, pay ransom to kidnappers? So that is where he will come in, because out of desperation. Yes, I know, because that is where he will come in. Because I know there are so many families who will say, my family is there. How do I solve this problem? How do we solve this problem to bring out? So one, I don't think they will listen to them. I know they won't. People won't listen. It's trust. People won't listen. They will pay ransom. They will pay ransom. Let me give an example. I was watching the minister when I was saying that. I was just shaking my head. The minister when I was saying that. I was just shaking my head. Those bandits who went to kidnap those school children in Kaduna on the way to Brenegwari, the military didn't get to know until the next day. General Musa is probably watching me. The military didn't get to know until the next day. Network, there's no network in the area. Okay. You can't reach anybody by phone. The nearest military base to that place is more than 40 kilometers away. So the guys had a field day, carry the people that they want to carry on bikes, to put like 3 persons on the bike. They went into the bush. Now, once those boys and girls are already with them, they leave you in a bind. What do? You can't go and bomb
Yeah, because damage. look, if they bomb them and those children die, the way Nigerians will come for the government, the way they will come for the armed forces, you won't believe it. So what do you then do in such a situation? The enemy already has an edge over you. Yes. This is what pushes people to negotiate. America too will sometimes negotiate with the Palestinians, with Hamas. And everyone says, Hamas, at least Hamas used to, before it even got power, used to be a well-known terrorist group. But the Israelis will negotiate. Even as we speak now, they negotiated. They negotiated with Hezbollah. Yeah. There will be occasions. So in that case, how do you rescue those children? What governments do is they don't negotiate directly. They negotiate through third parties. Okay, third party. When we wanted to get the first set of Chibok girls, Red Cross was involved. I think the Swiss government too was involved. Because those guys will not even want to talk to you directly. They believe you will kill them. Okay. And they will say, no, this place, I don't want to mention where the, even where they surrendered the guests. They will say, okay, we don't want to see police, we don't want to see soldiers. Just you people that are acting as go-between. Okay, we will bring the guests. And the negotiators will also provide the logistics. You see Red Cross vehicles, all their vehicles, they are bringing those guests. So, just to make sure that people do not suffer too much, people are forced to get into this kind of negotiations. And even those communities where they are negotiating, it's because those boys are not allowing them to farm. And they must eat. So they don't have a choice. A lot of those communities are so far away that there's even no government presence. Nobody knows what they are going through. So on their own, they will negotiate so that they can have peace and be able to feed their children. So it's not something that people love to do. And I've seen situations in which people negotiate. I know one particular case that happened in Oyo State, where the people paid ransom, got their people out, and police came and claimed credit that they rescued. So people, those bandits, when they kidnap people, you'll be waiting to hear from them. Yeah. When they talk, they now say, okay, reach out. Don't get police involved. If you get police involved, we'll kill you, the person. Yeah. So usually families will then say, what do we do? But I agree that it shouldn't be government policy to say, oh, we must pay these people, we must. Because in truth, when you negotiate, when government is involved, the money is higher. Okay. They will be able to buy even gun trucks and all that. I agree. The armed forces will never agree to negotiation. It's usually a political decision. Okay. Because at the end of the day, the backlash, people attack the government when these sort of things happen much more than they attack the armed forces. So you are put in a situation in which you then want to solve the problem quickly. Exactly. And the boys know that every time they pick school children or women, it generates a lot of buzz. Government will get involved, certainly, because they know people. Masari burst into tears over that Kankara. Yes, because the pressure was too much on the old man. So this is the thing. It's a difficult situation. It's very difficult. It's a difficult situation where Buhari refused to pay ransom over the train, the passenger hijack. He refused. What did we see? One sheikh, I think it's Sheikh Yabo. I've never seen where a human being abused the sitting president like that. In Hausa, Muhammadu Buhari me yasa zuciyarka ya bushe haka. He said, your heart is completely dry. You have no make of kindness. He saw a video where they were flogging those people. Then he picked on the president.
what did the president do? He set up a committee. Since he was not going to do it directly, he set up a committee. That committee that now saw to the release of those people. We don't know. Was paid or anything. We just know because one of my friends' mother was among the people kidnapped. It was even shortly after the release that she died. She died. A 90-year-old woman at that time, the Atta family of Okene. You know, so this is the thing. Government will say we don't want to negotiate, but the pressure that people put, they say bring them, find a way to bring them back home, whichever way you can do it. Once you say that, they start thinking of what they can do. All right, James. So it's a difficult situation. I don't know what we can. The only solution is let's defeat these people. Absolutely. And have peace. If we don't defeat them, ransom payment will still happen. Let's not kid ourselves. Asuko, I need you to land on your thoughts on this one because we can't continue this way. That is justice. So the thing is, now that General Musa, has come, we'll find a way out. He's going to definitely find a way around it. We know that. And then people, what is personal, is going to make people really trust him. When once he says, okay, somebody has been kidnapped, how do we solve it? He has to give families assurance. Okay. He has to give them assurance that their family members will be. In terms of payment of ransom, it's done all over the world. But it depends on the approach. Because it will be very, detrimental whereby a family member has been kidnapped and then you want the Air Force to now go there and start bombing. That will be another collateral Exactly. damage. You won't want to lose your family in that. So, but we'll find a way. We are hoping and praying that at the end of the day, we don't, fall into this situation. It's happening everywhere and every day. But we hope that at some point it will stop. Exactly. So, he has a lot of work to do. Yeah, he has does. a lot of work to do. He does. All right, gentlemen, we need to go on this quick break. And when we return, the conversation continues. Don't go away. Mo rí tí Waziri Markaz ti ń sọ̀rọ̀ nráyè gbọ́ tán dọ̀tẹ́ níbi tí mo gbọ́ ń bẹ̀ mo ní káwọn ọmọ gbọ́ yòókù lọ èyí ìjábà ráyè nǹkan tó pọ̀ àfàwọn nǹkan tó bá necessary tó important ẹ̀sìwáyé táwọn ọlọ́gbọ́n bá ń sọ̀rọ̀ wọ́n listen sọ̀rọ̀ wọn àwọn ọlọ́gbọ́n pọ̀ nílẹ̀ Yorùbá ń bí inú aláàfà ẹ̀tẹ́tẹ́ sáàfà àtọ̀gbọ́n àtàwọn tán wà ní Harlem outside ni inside ni tá bá ti rú wọn bá a farabalẹ̀ gbọ́rọ̀ wọn ṣùgbọ́n nǹkan bẹ́tẹ̀ pé àmọ́ páwọn nǹkan kan ò yé wọn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ bákan mo rí àwọn bíi point bíi mélòó kan tó fi ní ìdí kéèyàn sọ̀rọ̀ wọ́n mọ̀ mislead àwọn èèyàn bí kó wò pé onímọ̀ rìn káàkiri àárín káàkiri ọmọ pé nígi mú nǹkan bẹ̀ lágége tààrùn wà bẹ̀ igi mú àfáà rẹ̀ bẹ̀ tààrùn wà bẹ̀ a sì tún ní school àwọn abúdósà ó wà ní Lagos ó wà ní Ogun State ó wà l'Ọ̀yọ́ State ó wà l'Ọ̀ṣun State ó wà l'Ondo ó wà Kwara ó wà ní North ó wà ní Kaduna so àwọn tó wà ní outside Nigeria so táwọn tó fẹ́ ṣe conference báyìí gbogbo wọn náà máa pè wá àmọ́ máa lọ ara tá à ń sọnù yìí pé àwa mọ tá à ń ṣe bí ẹni tí bá ń sọ̀rọ̀ nípa wa ò bá tiẹ̀ tí mọ̀ ìbáwá sá ti mọ táwa ń ṣe ìwọ kàn ní máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ kó bí wa ọ̀rọ̀ rẹ kó gbé wa débi tá a dé yìí ọ̀rọ̀ rẹ kó ló tìtọ́ sọ́nà wa yé pé ká máa ṣe nǹkan kan àwọn ọ̀rọ̀ tí irú yín kéré kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa kò lè encourage wa kò lè lékún mọ́ wa kódà kò lè correct wa. Waziri Markaz ẹ̀sìn wà náà wọn tá a believe pé gbọ́n a believe pé nílà àkàyè ẹ̀wùjọ́ kan tẹ́ sọ̀rọ̀ pé bàbá wa tẹ̀hún fẹ́ máa dìfẹ́ǹdì ẹni tí wọ́n ń ṣàṣìyàn kọ́ ẹ̀wọ̀n pọ̀rọ̀ gidi lẹ́sọ̀ àgán ti wò bẹ́ẹ̀ pé bàbá dáadáa yìí tó ń délé bàbá àtàwà original bàbá àlùbáríkà síkà ádámàlè lórí tá a wò nù àwọn pé odidi almudir almutarab tó ayẹ kí wọ́n máa wà bákan ọ́fíìsì méjì táà náà fi sínú pé ìsádà kí nǹkan tí wọ́n ń ṣe kọ́ tí wọ́n ń sọ kọ́ pé ẹnu tó yé wọn nù yòókù ni ò yé wọn lọ́jọ́ wọn máa sì sọ tàbí kọ́ jẹ́ pé àṣìṣe tó wá látara àṣàṣì àṣìṣe lè wá látara àṣàṣì ṣaitan àṣìṣe wá látara qillatul ilm
ibi bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ọgbọ́n nu èèyàn fi mọ̀ pé àwọn ọgbọ́n pọ̀ lórí yín nígbà fẹ́ gbìjà náà lẹ ń sọ̀rọ̀ gbígbà pé ẹ má bu ẹbèrè wa ni ẹbí aléèrè àbí kẹ́ ẹ lẹ́sẹ̀ dáadáa sí gbogbo tá a máa ń ṣe àbí tá a máa ń sọ láàrin káàkiri mọ tọ́pìkì tá à ń tírètì káàkiri ọ̀jẹ̀ mọ́ yín ibi tọ́ba kan ti yẹ ká sọ̀rọ̀ tẹ́ ẹ lè ròbọ jẹ mọ́ yín àníyé mọ́ sọ lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀ka kan gẹ́gẹ́ bá ṣe ń wí inú ẹ̀ka mẹ́fà tá a wà wò yìí pé tá a bá ṣiṣẹ́ tọ́ mẹ́fẹ̀ẹ̀fà Yorùbá Muslim á strong lérí àtọ̀wá yìí Yorùbá Muslim ò strong wọn ò strong lábala Islam wọn ò strong lábala àkójọpọ̀ wọn ò strong lábala activities wọn tára yóò fi mọ kí ni túmọ̀ pé Yorùbá Muslim ni wá Yorùbá ni á ṣùgbọ́n tó ń lẹ ọkọ̀ kan mọ́ rí Muslim kí ni túmọ̀ pé a jẹ́ Mùsùlùmí so ìyẹn ló fàtọ́ pé ìwòye síta wá níbi kí ló lè mú kí Yorùbá Muslim kó strong àwòsíbi àwọn agbègbè mẹ́fà ẹyọ kan láwọn àwọn àjọ ń dàgì yìí àwọn ọba yín ń sọ̀rọ̀ níbi márùn yòókù àwọn àtìyàn ọjọ́ sọ̀rọ̀ níbi márùn yòókù ẹyọ kan tá a ti ń sọ̀rọ̀ níbi ìmọ̀ àbáwọn àfa àwọn ìmọ̀ àbá àfa òun ló bí màmú òun ló bí mufti àbí kọ́ọ́dí òun ló bí muallimu ní madrasa wal mudiru ní madrasa abala ẹyọ kan náà ni láti jọ ń sọ̀rọ̀ onídájá gbogbo ìjà wa tàjọ ń ja ilẹ̀ àbáyé ń jàjà tó tálè lórí ọ̀rọ̀ Islam kódà àbáyé ń jiyàn lé lórí àkọ́rẹ́ tí ń lé lórí gan láwọn abala márùn kan so abala ètí àwa ti ń kọ̀rẹ́ tí ń lé lórí à ń kọ̀rẹ́ tí yín à ń kọ̀rẹ́ tí àwọn bàbá wa à ń kọ̀rẹ́ tí gbogbo ẹni ọba jọmọ́ a sì ń ṣiṣẹ́ lórí pé gbogbo ọ̀rọ̀ tí bá ń jáde tí ọba correct ká sọ ń tọ́ correct ẹni bá sì bu àábù padà èsì ìbú irú tó ń fi bu àlàáfù bu o ìbú aláìlẹ́kọ̀ọ́ wọ́n yàtọ̀ sí ìgbà táwa bá fẹ́ dá lóhùn ẹ̀kọ́ tí wà ń bẹ lára tí a yọ wà ń bẹ gbogbo ohun tẹ́lẹ̀ rí ká sọ tẹ́lẹ̀ lè sọ pà ń bu yín ayé wà ń bu yín à ń sọ òdodo ọ̀rọ̀ ni ẹni tí bá ń hùwà kí ẹ tó gbọ́ bíi bàbá onímọ̀ aṣíwájú irúṣẹ́ àfa àtàwà Sheikh Abdulbaki Muhammad irú bàbá wa Adam Ali lórí wọn á lẹ́nìkan làléfà àwọn àbí mọ́gàjì wọn tó wọn máa wù àbí wọn ni yóò mọ̀ promote ní jábá gbé kalẹ̀ oníṣe tí wọn ò ṣe ìyẹn lẹ́fi rí wa tó jẹ́ pé àwa a endorse kódà wọn bá sọ pé a endorse wọn bá sọ pé ká má endorse ìyẹn lè sọ gbólóhùn endorsement ìyẹn lè sọ gbólóhùn khalifa ṣùgbọ́n kí ni ìṣe gangan ìṣe wa gangan tí ò rújú ò ní pé ẹni tá a gbà fún náà lẹ́ni ó gbà fún bàbá rẹ̀ náà tí ṣe àfa wa ọ̀gá wa nù tá a bá sọ pé a fẹ́ wọlé Sheikh Adam Ali lórí Thawban ní ọlọ́run fi dùn àánú àfa wa Thawban Sheikh Thawban alim fakih akil ó sì gbogbo àwọn afá lọ fún lápàlẹ́ ìṣe bàbá wa Sheikh Adam Ali lórí ara ẹni tó wà nù wọ́n tara yẹn jẹ promote ilé Sheikh Adam Ali lórí torí tá pẹ̀lú ilé Sheikh Adam Ali ilé ìmọ̀ ni ilé ìhùnmọ̀ ni ilé ìkọ́ni ni ilé ìkó àwọn afá àmàrà ni gbogbo tá a rí tí Sheikh Adam Ali lórí sí lójú ayé wọn ilé bàbá tó kọ́nù bó ní nǹkan méjì bá ń lọ kí ẹnìkan wá máa ṣe òdì rẹ̀ kí wá rò bí bọ́yá lẹ́yìn ìgbà tá a ti kìlọ̀ lẹ́yìn ìgbà tá a ti ṣe sùúrù lẹ́yìn ìgbà tá a ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àkótó wá máa burú sí débi kéèyàn tó wá lọ máa tabá àwọn sàhábà Ànábì ẹ má jẹ ntàn yín àti change àti kọ̀yìn síbẹ̀ wọn àti gbogbo ẹ tó bá ní làákàyè ọ kọ̀yìn síbẹ̀ yẹn ni ẹ bá ní làákàyè ẹ tó bá fẹ́ kàn máa tara wọn jẹ wọ́n lẹ́yìn bú wa èmi yìí ka ìbú yín kò sí dọ́kàn pẹ̀lú ẹ̀bùn tí mo bí sí kọjá kí wọ́n máa sọ̀rọ̀ àwọn ẹ̀dọ́tẹ̀ máa sọ̀rọ̀ Mufty wo ẹlòmíà ṣe pé òǹgbó lásán ni tá a bá jọ pàdé ní face to face wọn ò bí ọ́ dákọ̀ ọ̀tá sí mi ní ọ̀tá sí ọ bó sì sọ̀rọ̀ wọn ò fọ́n lé sí tó bá nǹkan lápọ̀nlé pọ́n rẹ lé àwa náà pọ̀n lé ìwọ̀n tí ọba rò bọ́ lápọ̀nlé kan wà máa dìgírèsì àwa náà dìgírèsì ayẹyẹ ẹ̀ dànù
mi ò ní ìdí gbogbo àwọn tẹ̀ ń kó àwọn wúruwúru tẹ̀ ń kó káàkiri mi ò ní ìdí wọn níta ní ìdí lẹ́nu tó yẹ pé ìyọ́nú Ọlọ́run àti ìyọ́nú ànábì rẹ̀ ń bẹ lára sí rẹ̀ ẹni tó sì wà ní léhùn tó rí bẹ́ẹ̀ wọ́n pọ̀ gbogbo ọmọ bàbá alálùbáríkà wọ́n wò rí wọn kan bá wọn sọ̀hábà àárí wọn kan yí ẹpẹrẹ àwọn àfa àárí wọn kan mọ̀ sí wúruwúru ìmọ̀ tá a rí lára Sheikh Thaoban ọ̀nkọ̀ tíra ó ń ṣe tíra lábáwá ìdún lẹ́nu ìmọ̀ ìbẹ́ńbẹ́ ọpọlọ ìpé that is ogún Sheikh Adam àlè lórí tẹ́yìn bá lè jogún ẹ̀ that is khilafa Sheikh Adam lórí tẹ́yìn bá lè yàn jẹ́ mọ́gàjí ẹ̀ yàn rólé rẹ̀ that is only the time needed that reality nìyẹn a sì ready at any time bẹ́ẹ̀ni tá n correct tọ́lọ́ bá ní ọkọ̀ rẹ̀ ti ààrẹ kòkó láyé ẹ náà correct tọ́wọ́ sinmi tí ń wí ṣé ẹ lẹ́ẹ̀mọ̀ ní ẹ̀yà alábòsí gbogbo wúrúwúrú yìí ìṣá tọ̀lọ̀ ìwọlé correct bẹ́ẹ̀ tẹ́ ń gbìjà àti Venezuela ni àtàwọn bú àwọn sàhábà sọ̀sọ̀kúsọ nípa àwọn sàhábà ànábì Muhammad salani àti gbogbo rẹ̀ ẹkọlù ẹ̀há odidi àdíṣà ànábì ẹkọlù gbogbo nǹkan gbogbo àwọn àfáà àwọn ẹni Ọlọ́run lọ́ta tí ẹnìkan ka 53 èèyàn tẹ́ bájá ara lọrin kan ni mo wo fídíò rẹ̀ 53 èèyàn tẹ́ ti bájá wọ́n sọ wọ́n lé wọ́n lẹ̀ ṣé wúrúwúrú tí ṣe Adam máa ṣe nù àbí kí ní ṣe ọ̀pọ̀lọpọ̀ yín kílẹ̀ ní bíbẹ̀ nìyẹn ṣe é túnbọ̀ tẹ́gbọ́n mi dára ẹni tẹ́ ìdíbẹ̀ndì ó ti gbá transformer mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fọwọ́ kan wáyà ní mẹ́kànlá ń gbèrè ẹ̀dẹ́ ó ti gbá transformer mú níjọ́ tí ó ti sọ̀sọ́kúsọ nípa àwọn sàhábà ànábì no going back on me wọ́n jẹ́ ní wàzírù mọ́ríkà wọ́n lẹ́ sọ pé nǹkan àbẹ̀rẹ̀ àti parí ẹ̀ àti parí ẹ̀ tẹ́ tó sọ̀rọ̀ wàláì ìgbọ́n mọ́ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ àti parí kílẹ̀sì bọ́ọ̀ sanákàlì ó kù sídìí ẹ̀yìn kí ló rẹ̀ sí a sì kọ́ ọkọ̀ wá face to face wọ́n sì lọ kọ́ọ̀tù ọba à ń bẹ̀ ẹ̀lẹ́ parí kí ló gbé lọ tí a ń parí sọ́mọ̀ gbọ́dọ̀ tí mo sọ ní abala ti tàwa àkòléyàwó nípa iṣẹ́ Islam ẹyọ kan bẹ̀ tẹ́ǹsì wúruwúru díẹ̀ là ń kọ́rẹ́ẹ̀tì yín lé lórí wọ́n bọ̀ wá ṣàlàyé ẹ̀ kò yé pẹ̀tẹ́ ẹyọ kan bẹ̀ lásán rẹ̀ ẹ̀ sì fídì yòókù fídì márùn táwà tí ń play fídì márùn àbí agbègbè márùn táwà tí ń kàkún tá ń ṣiṣẹ́ lé lórí tá ń gbìyànjú lónìí báwa gbára ṣe mọ̀ nípa perfect o ẹyọ lábala kíni o àdúrà náà yóò bá mùsùlùmí tún ní ìdí abala àwọn professionals gbogbo feed níbo làwọn professionals wá wà feed kan nìyẹn so nínú àkòlé àti àwọn ń ṣiṣẹ́ lábala kárí léètì mọ́ wọn kásà àwọn ìjọ a sì ní ìdíyìn rẹ̀ gan so ibi abala kátà wò pé alálàáfà gbajúmọ̀ pọ̀ lè mọ́ mú gbajúmọ̀ pọ̀ ọ̀dá ká mọ́ rí wúrúwúrú mẹ́ àdẹ́kẹ́ gbọ́ dáadáa a ní correction lé lórí ẹni tí ọba ṣe bá ṣe àfiwé ẹnu bẹ́ẹ̀ lẹ́ni o ẹni tí ọba ṣe bá ṣe bí rọ́bítọ̀ tẹ wọ̀ tẹfẹ́ tàbí lífù pé ẹ̀yin lẹ́yìn ṣe tí ò wà ní rọ́bítọ̀ àwọn ọ̀tá sí àwọn bàbá wa kọ́dà káwọn bàbá wa ọ̀tá sí àásọ̀ pé iná lẹ̀ ń tà sí ara rọ́bítọ̀ balẹ̀ ntí rọ́bítọ̀ ní èdè à ń sọ fún rọ́bítọ̀ pé ẹ fi kún torí pé àkọ́kọ́ àgbà ní àkọ́kọ́ ètò tá a ní láti mójútó mùsùlùmí tí ó sì bá làákàyè mu toró ní làákàyè lọ́dálẹ̀ bí bàbá wa Sheikh Adam àlè lórí gẹ́gẹ́ bí number 1 àti gbogbo àwọn bàbá wa yòókù tí wọ́n kún wọn lọ́wọ́ tọ́lá nìkan ò lè dá sí wọ́n sọ pé ibi tó bá kù ẹ fi kún la ń sọ lọ́wọ́ lẹ́wà ń yọ kó wa ń lọ rẹ̀rẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ náà kí rọ́bítọ̀ pa ọwọ́ dàbí pé rọ́bítọ̀ kò níṣẹ́ gidi kan tó fẹ́ máa ṣe mọ́ ju ariwo burúkú yìí lọ ṣé oṣù lásán ni rọ́bítọ̀ máa mú àbí yọ máa dá wà láàlẹ̀ ilẹ̀ ìta bá fẹ́ máa gbà àwẹ̀ ṣé rọ́bítọ̀ mítìn lásán ni wọ́n máa ṣe ṣé nǹkan ọ̀pọ̀ ńlẹ̀ tí rọ́bítọ̀ tẹ́ kó ṣe àwa ni tó bá ṣe pẹ́ nu tẹ́ fẹ́ máa ṣe náà nu kò sí wàhálà bẹ́ẹ̀tì tó bá ṣe pé ìhùn náà ni inú tó pàtàkì jù ní ẹ̀sìn wa ní ìjókòó rọ́bítọ̀ torí ìjókòó àyè mọ̀lẹ́pẹ́ kó tó di pé ẹ̀ẹ́rà àwọn èèyàn àbáwa ká máa pe àwọn èèyàn pé kán má wà sọ́dọ̀ yín àbẹ́ẹ̀rí wa ká dìde pé
ẹja ṣètì alọ́tọ̀ àwa ti ṣètì alọ́tọ̀ o àti declare àbá ìpá ṣètì alọ́tọ̀ ẹ ṣètì ń pàkúlé màlúù fọ́sẹ̀ ẹ̀rọ lọ́wọ́ àmàlẹ́kọ̀ tó ẹ pèsè ẹyin bá jẹ́ sí ọlọ́run máa ṣe lọ àwa náà máa ṣètì alọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ kọ́fà rọ́bìtọ̀ tí rọ́bìtọ̀ wá fẹ́ jẹ́ problem fún ìwé pé àwọn míì tó yẹ wọ́n jọ iṣẹ́ irú tí rọ́bìtọ̀ ń ṣe àti àwọn míì tí wọ́n ti wà lẹ́nu sẹ́yìn tí wọ́n sì fẹ́ máa bá sí ọlọ́run lọ ní abala iṣẹ́ àìmọ̀ lásán àti ulama ó yẹ ká ní ètò míì fún wọn ètò yẹn kì í ṣe tọ̀tẹ̀ sí ti bẹ́ẹ̀lẹ̀ ní yóò ti tẹ́ bẹ́ẹ̀lẹ̀ tó bá fẹ́ wùwà tó lóhùn torí ẹ̀ jókòó wọn torí ẹ̀ dálẹ̀ a sì ṣetán láti máa wà lábẹ́ wọn ṣùgbọ́n tí wọ́n bá ti jẹ́ bẹ́ẹ̀ ẹ lè kẹ́ ṣera yín kẹ́ gan pa kẹ́ tàjá mọ́dà ẹ gan pa àbí kẹ́ wà lórí àwọn nǹkan kan bí ọ̀tẹ̀ kẹ́ wà lórí àwọn nǹkan tó kọ́ àwọn tó yẹ kọjọ́ yín ò ní jọ yín tá a bá ti gbé ti akalẹ̀ a máa ṣe lọ èyí tá a bá tún bá ń lẹ̀ àjọ ìwọ̀n irú conference mo lọ èmi kọ́ ni mo ní torí ara mistake tẹ́lẹ̀ sí ni wọ́n rò pé mi mo fẹ́ dá báyà ìmọ̀ míì tí mo fẹ́ dá lẹ́nu àìmọ̀ míì tí mo fẹ́ dá lẹ́ ó ti wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ̀ ṣùgbọ́n n tó lè kó ni pé àwọn èèyàn wo ní gbogbo stéètì ni wọ́n fẹ́ ṣiṣẹ́ gidi ní abala ulama wal ahima ẹgbọ́n mi sìn àwọn èèyàn wo tí ẹ bá nílé lọ́rọ́ bítọ̀ ẹ lọ jọ ìbò míì tẹ́ bá rí pọ́rọ̀ yìí lọ́rùn èyí tó bá fẹ́ jọ àwa náà léètò kò jẹ́ nìṣẹ́ àléètò fún ìyẹn ni pé fún al-ahimma wal-ulama àléètò fún al-ahimma wal-ulama ó ti bẹ̀rẹ̀ tí pé akànfẹ́ ópin rẹ̀ fún hezars ni a sì ṣetá àti jẹ ọ̀gá wallahi summa billahi ládìlá ìdí tá àfi ṣetá àfi jẹ ọ̀gá ni pé àlàníyàn pa àfẹ́ jọ̀gá ẹ̀ a sì tún ní jẹ́ kódà bẹ́ẹ̀ pè mí pé kí wọ́n á jẹ́ wọn ò ní jẹ́ that's number one. Number two, iṣẹ́ mi ń pọ̀ lẹ̀ tí ò lè jẹ́ ara yìí kí wọ́n sọ pé ní àmà jọ̀gá mi iṣẹ́ pọ̀ lẹ̀ ìdíṣẹ́ máa ń wo àwa ni wípé ẹni táwọn èèyàn bá wù wọ́n láti tẹ̀síwájú wọn ó ti ṣáájú ká máa láwa ni àwọn ẹ̀tún wẹ̀ lómi ẹ̀ tí wọ́n ṣáájú lápò kí n sọ́tán fún yín rọ́bìtọ̀ míì tí ó wà àwọn tó wà ń bẹ̀ ni wọ́n yẹn lómi tó bá yàn mí ẹgbọ́ dáadáa lónìí ẹni ẹ̀yẹn lómi mi jẹ́ tí mo fẹ́ jẹ́ láyé mi lẹ́ni tí yóò máa ṣàlàyé ẹnu wọn bá tó bá yé tí yóò máa rí àwọn ọ̀dọ́ tí yóò máa fọ́ọ̀mù ètò Islam tí yóò máa ṣàgbékalẹ̀ rẹ̀ náà ni mo rẹ̀ ń ṣe láyé mi wọ́n máa jọ̀gá bí tí kì í bá ṣe pé wọn ò fi lọ mí wọ́n kà mí lọ conference ni wọ́n sọ pé àwọn òfin mi jẹ́ olórí West Africa Coalition tí kọ́ńtírì mẹ́ẹ̀ẹ́dógún bẹ́ẹ̀nu ẹ̀ wọ́n sọ wallahi àbí wọ́n sọ fún mi al-Mufti mo gbà tọ́lá ṣe àfáà mi ìbẹ̀rẹ̀ ni pé mo fẹ́ gbà táfà wà lónìí àgbà lóhùn sí dá sí àwa la fèsì wọn face to face lẹ́yìn ọ̀rẹ́ yìí àwa àti wọ́n jọ ṣe conference papọ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí ẹni tó jẹ́ chairman ọ̀kan náà organization á padà pè wá ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn náà wá correct wọn pé àwọn ò ní gbà kẹ́ ẹ dá ogún lẹ́lẹ̀ Yorùbá kẹ́ ẹ nílẹ̀ Yorùbá fẹ́ yà kúrò lára federal government ṣé federal government máa gbà that's number one ọ̀rọ̀ yíyá yẹn àkọ́ support ẹ̀ problem Nàìjíríà kì í sáwúsá lọ́kọ̀ ọ̀sẹ̀ wọn kàlùkù ló ní problem tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ yíyá lọ tẹ́ ẹ fẹ́ yà lọ ẹni pé kájà ní prógámù lẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tí ń lè bí wa APC PDP àwọn ni wọ́n lè sọ̀rọ̀ pé àáyà lọ tí ó lè mọ́ṣèlú nìkan lọ́wọ́ tí ò ní mú jà lọ bẹ̀tẹ̀ yí kàkàkọ́ra yín jọ mélòó ni yín ráwọn aláràfà ráwọn pásítọ̀ kàkàkọ́ra yín jọ bẹ̀rẹ̀ sí máa sọ pé ẹ̀yin ló lórí ẹ̀rí gbogbo ọba àmì nàbà wọn tàbí bá yín jà mọ́ torí pé ẹ kọ́ sí àìnífọ̀kànbalẹ̀ nílẹ̀ káàró òjìrì irú program yẹn ní ìsìtá ń pè ní Yorùbá Nation is one of program tí ọ́fíìsì wa handle lọ́nà méjì Jamaat àwọn mùsùlùmí handle ẹ̀ níbẹ̀rẹ̀ ìgbà tí Mufty dé
òun náà tún handle ẹ̀ lọ́fíìsì wa èèyàn wa títí tó fi lọlẹ̀ àdáńtà sọ fún ẹ pé Yorùbá ní sọtẹ́fẹ́ wí ké àtakò kí Yorùbá kó ní àlàáfíà kó kásìrìn ọ̀nà rẹ̀ tí ó gbà lálàáfíà kó develop ká àchífù nǹkan dáadáa fún ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni sẹ́ni tí ń ṣe á bá àṣẹ ń pariwo kan ṣe àwọn Yíbò ń pariwo tiẹ̀ náà fi nǹkan sí òun náà ọmọ Haúsá ń pariwo ẹ̀ náà nǹkan ṣùgbọ́n kẹ́ wá sọ yí pé Haúsá ló fi àjẹ́ àbí Yíbò ló fi àjẹ́ no that tribalism another war nìyẹn ìtọ́tẹ̀lẹ́ ni pé irú ọ̀nà tẹ́ gbégbà yìí tí Yorùbá bá bọ́ sí yín lọ́wọ́ lóòótọ́ wọn á kó Yorùbá state àbí Yorùbá country wọn kó lé ẹ̀yìn lọ́wọ́ ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nù because àwọn èèyàn kan ń bẹ́tọ̀ pé àwọn ni wọ́n ní ìlú wọn àwọn náà ní eré àwọn wọn ò mọ yín rí ẹ̀ka kọ́ ayé jọ ẹ̀ka àwọn àwọn kan lábúrọ́dù wọ́n ń fún yín lówó wọ́n ń ṣẹ̀dí dọ́là sí yín ẹ̀ wá ń pariwo pé ẹ̀lẹ́ rẹ̀ ṣẹ̀ tí Yorùbá ní ṣe ta ló rẹ̀ yín gbogbo ọba táwọn mọ̀ ńláńláńlá ni ọ̀ràn yín ní sẹ́kẹ̀kẹ́ ẹgbẹ́ òṣèlú ò tiẹ̀ mọ ọjọ́ òṣèlú kọ́yìn sí yín ni ìkejì àwọn ènìyàn lẹ́fi darí tí wọ́n sọ pé àwọn ọ̀pá Tinubu ni tó bá ti sọ pé wọ́n dìbò àwọn yọ sí lẹ́yìn báyìí àwọn ti jọ́gbọ́n wọn kàpé lọ ipò ó sàmẹ́ lórí íńtánẹ́ẹ̀tì ara olórí yín pàtàkì náà ni lọ́sọ̀ àfi takùn ọgbà náà ìgbà tá à ń ṣe yẹn tẹ̀rí pa different abẹ́rù ìwọ́yá ìjókòó ti ń làrá jókòó èyí náà ni téèyàn máa sọ̀rọ̀ dẹ̀dẹ̀ pé à ń káàkiri mọ̀ ìṣẹ́ káàkiri ni lọ́wọ́ àwọn pages wa sí 2024 bá a ṣe káàkiri náà nù tó wọ́ sí 23 tó wọ́ sí 22 tó wọ́ sí 20 tó wọ́ sí láti 2000 kọ́ máa wọ́ lọ ìgbà tá a bá ti ní page kọ́ wọ́ lọ ó rí bá a ṣe máa ká ọdọọdún mọ̀ sí máa káàkiri nù bíi 30 ìlú àbíjú bẹ́ẹ̀ lọ náà láà lọ láti lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ wọ́n sì wọ́n ń pè àsọpọ̀lọpọ̀ program ní mo ṣe wà mo ní program wọ February wọ́n ti invite wá síbẹ̀ so kìí ṣe pé bóyá nítorí pé àbó nílà bẹ́ẹ̀ ṣe ń rí mi ní tó nílà ni bàbá tó bá jẹ́ pé ẹni nílà kó ní mọ́tò bèèrè èsì kún tó bá fẹ́ bínú kú ẹ lọ bínú kú o náà ẹ wá rí ẹ̀rọ ẹ̀ lè parí ẹ̀ ọmọ bí ọ̀rọ̀ ẹsẹ̀ rí kẹ̀kẹ́ ọmọ kékeré tán lọ rí àtàkì katapila ni kẹ̀kẹ́ ó rùn ọmọ òun ó sì kíni yóò sun ẹkún ọmọ èké ni wọ́tọ̀ lọ dàmí dúró ọmọ èké ni ọ torí pé mo ní Ọlọ́run tí ó dá mi lójú àṣàṣì gbẹ̀rẹ̀ mẹ́yà àṣàṣì sọ̀rọ̀ bí o lè rí mi ní ìsìn kọ́ á máa sọ̀rọ̀ àṣàṣì kó ní òṣìrú mi àṣàṣì àti bí more than 30 years ẹlùmí padà wà jẹ́wọ́ pé lẹ́yìn 10 years wọ́n ti ń sa àwọn àṣàṣì láwọn tán máa àṣàṣì gangan àṣàṣì mélòó lẹ mọ̀ tó máa ń sọ̀rọ̀ àwọn alásàṣì kápẹ́tì tíra ní ìwé èsè kékeré wọ́n ṣàṣì alátiwò wọ́n ṣàṣì from every state láti lásàṣì báyìí pé tó oògùn náà ni oògùn náà ń bẹ àwọn tó sa oògùn ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ tiẹ̀ kápọ̀ ọ̀sọ̀ pọ̀ bẹ̀ lọ́wọ́ fún mi ní ìsìn ní sọ pé kí lẹ́sẹ̀ tí mo ṣe Ọlọ́run because o lè rán Ọlọ́run sí ẹ̀gùn olùkọ́ tó lè bà mí ní pé ìsáṣẹ́ Ọlọ́run ọba mi o wá ní wọ́n sàṣàṣì ọ̀rẹ́ Yéṣù láàrùn sí mi tí mo sì ní Allah azza wa jalla ọmọlẹ́yìn ànábì tààlẹ̀ ní kílẹ̀ ní gan kílẹ̀ gbójú ní ẹ̀yìn lẹ́lọ́ ni olóòtọ́ lè jẹ́ ni Ọlọ́run ẹni dífẹ́ǹdì ranù alábòsí lásán wọ́n máa tọ́kọ̀ rẹ̀ tí ó wọ́n ní àwọn afẹ́ jẹ olórí níjó mo ti dolórí kí ẹ tó sọ pé kí wọ́n mọ́ mo ti dolórí olórí mo fẹ́ jẹ náà mo ti tẹ́lẹ̀ ayé mi ọmọ olórí òun náà ní wípé kí n sá máa sọ̀rọ̀ tèmi kí n sì máa rí lọ àwọn nǹkan tí wọ́n bá fẹ́ gbé kalẹ̀ ní àwọn ètò táwọn èèyàn lè jàǹfààní bẹ́ẹ̀ ká máa gbé kalẹ̀ olórí pé ara dẹ̀dẹ̀rìn tí ń dá ìlàmù náà ni pé bí ìgbà tó yẹ pé nítorí ọ̀gá yín la fi gbé Islamic market kalẹ̀ kí ni yín bẹ́ẹ̀ ni bẹ̀rẹ̀ ọpọlọ yín ìjà bẹ́ẹ̀ lájọ́ ń jà ìjà tí àwa àti yín too narrow ìtawà fèsì tá a mọ̀ sí challenges òun náà ni kìyànù al-ummati al-islamiyya fi biladi Yorùbá gbogbo ètò tó yẹ kó wà lára Yorùbá Muslim gbogbo services tí Yorùbá Muslim níìdì báwo ni Islam èyí tó kún àgbọ́yé rẹ̀ ni o èyí tó kún báwo ni ó ṣe yé àwọn mùsùlùmí kó lè bá rọrùn àti present ẹ̀fẹ̀ tí èsì mùsùlùmí báwo ni a sì fẹ́ dáàbò bo interest mùsùlùmí in politics
in economy and education. Nta ní ṣe ó pọ̀ wàláhì ó pọ̀ o lè mọ́mọ́ problem ti ẹnìkan mọ́mọ́ ọmọ ti ẹnìyẹn. So ẹjẹ̀ máa rò àdàkẹ́ bẹ́ẹ̀ bá bú àáfọ̀ yín léṣe bọ́ọ̀gà yín bú àáfọ̀ léṣe bẹ́ẹ̀ jà àbáyé jà. Bẹ́ẹ̀ mọ̀ nígbà àti dé sí yín lọ́rùn. Àfáàwà Thawban wọ́n sọ ọ̀rọ̀ kan wọ́n ní inna al-muslimuna qadimun. Ìmọ̀ sọ fún àfáàwà akẹ́gbọ́ dáadáa al-muslimun hadirun. Àníyàn bàbá wa Sheikh Adam Al-Ilory, àníyàn bàbá wa Sheikh Yusuf Qaradawi, ó nìyẹn. Ọ̀rọ̀ tí bàbá wa Thawban sọ pé al-muslimuna qadimun bi idhnillah. Wọ́n ń bọ̀, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ dídí wọn ó ti já báyìí. Bàbá ẹlẹ́ pé ẹpẹ̀rẹ̀ yín ní Khalifa Sheikh Adam Al-Ilory, message to bàbá wa Thawban. Ẹgbẹ́ dáadáa o, ẹ sì wí o. Gbólóhùn bàbá wa Thawban ní Khalifa Sheikh Adam Al-Ilory kẹ́ gbọ́ dáadáa. Bàbá wa Sheikh Thawban wí tẹ́lẹ̀ iṣẹ́ yín tẹ́lẹ̀. Torí èèyàn gbọ́dọ̀ kíìpù àgbà tó kọjá. Ọmọ náà kan ní bàbá Sheikh Adam Al-Ilory ní àwọn àṣìṣe kan. Kọ́lọ́kọ̀rẹ́ tí wọ́n gbà wà láyé dá ayé padà kọ́lọ́kọ̀rẹ́ tí wọ́n gbà náà. Àléébù tó bá mọ̀ nípa wọn lọ sọ nígbà náà kọ́ wá dá ayé padà kó ti wá jí padà kọ́ wá máa kọ̀rẹ́ tí dédé rìn. Ọ̀fẹ́ máa sọ àléébù òkú wọ́n mọ́ tí Ọlọ́run padà àmókù. Tó ti lọ tí ò sojú wa. In tí Ọlọ́run fi hàn wá, ó fi hàn pé Ọlọ́run fẹ́ràn Sheikh Adam Al-Ilory. Ní tọ́lọ́run fi hàn wá lára wọn. Olóòní madrasa tẹ́nìkan fẹ́ máa represent ẹ̀ lọ́nà tí ó dá. Sheikh Adam Al-Ilory ni. Níbo ní bẹ́ẹ̀lẹ̀ Yorùbá yìí tí ò sí ọmọ mọ́ríkàsì ọ̀dọ̀. Ìṣàṣeyọrí ẹnìkankan Sheikh Adam Al-Ilory. Níbo lẹ́fẹ́ dé, wọ́n sì máa kí ó. Ẹnu tó bá jẹ́ correction láàwí pé bàbá yìí ò ní àṣeyọrí, ó ní àṣeyọrí tiẹ̀. Sheikh Thawban, even tí gbọ́nà yẹn bá wá pé èmi ní Khalifa Sheikh Adam Al-Ilory, Sheikh Thawban lọ́wọ́ wí bẹ́ẹ̀, ìlú bàbá yẹn náà ló bí yín. Nítorí kẹ́lẹ̀ bá rọ́pò rẹ̀, kẹ́lẹ̀ bá délé rẹ̀, kí sí ẹ̀wọ̀n mọ́ bá bàjẹ́ ló fi ní kẹ́ kíw. Ẹ̀yin náà wá kéwù ẹ̀wà kélẹ́bù ẹ̀ké pé tí ẹ̀ bá lọ represent bàbá wọn, ẹ fi gbọ́nà lẹ́rẹ̀ẹ́sẹ̀ tọ̀, ẹ̀ bá lọ ṣe àlífà bàbá wọn. Tẹ́pọ̀ gbogbo ń tàà ní ìdí lára bàbá, káàrẹ́ ní táà mọ̀ rí lára rẹ̀ ní ọmọ rẹ̀. Bàbá ti kú, àìlélọ bá wọn sàárè, a ní ìdí ọmọ àlùbáríkà kan, tẹ́pọ̀ dédé iṣẹ́ tí bàbá yẹn ń ṣe yọ handle ẹ̀. Ẹnìkan sọ wípé ọ̀tẹ̀ náà kí ní jẹ́tẹ̀, orí ẹ̀ sì pé. Tí ó sì rò bí èyí tí ọ́n ṣe bàdàrí yìí láwà gbà fún àlébà ṣe Adam Al-Ilory ó bú àwọn sàbí. Àbọ́sọ Venezuela. Aksu tamaman. Sheikh Adam Al-Ilory kìí ṣe bí rọ́bìtọ̀ ṣe rí ní ìsẹ̀. Tí Sheikh Adam Al-Ilory bá ń bẹ láyé dòní, irú wa ìláyé àmẹ́tẹnubá rọ́bìtọ̀. Pátápátá ẹ̀ka lọ rí bá wọn níbi ẹwà. Kódà tàbá tó lọ bá wọn bí ẹwà pé bàbá ẹ kọ̀rẹ́ẹ̀tì, tàbá tí wọ́n bá tó kọ̀rẹ́ẹ̀tì ẹ̀, ní ti ń bẹ lára wọn, àgbàríkà ti ń bẹ lára wọn, dáadáa ti ń bẹ lára wọn, ọkọjá ká wá sọ pé àwọn àjáde sí wọn àníjáde. A ṣe sùúrù dìgbà tó wà wù Ọlọ́run. Ìgbé yìí ti ń ṣe mọ̀dàrú tí ò ṣe manage. Ẹ̀yin tí ẹrù bẹ́ẹ̀ ń defend ṣẹ́rù báwo yóò lọ́la àtẹ́ defend wọ́n ti mọ̀ pé wèrè ń gbé orí ọpọlọ yín dèdèrè ó ń da orí yín láàmú kí lè fẹ́ máa defend ó sàn fún yín kẹ́ ẹ dáa lé ìbáwọn àgbààgbà pọ̀ tó sì wà pẹ̀lú mọ̀dàrú ní wọ́n sì sọ̀rọ̀ ẹ̀ka ajáde wá ń sọ̀rọ̀ ẹ wá ń fi múlẹ̀ ìyẹn sọ fẹ́mi sọ́ọ́lá àwọn àbàtí ọ̀tẹ̀ lọ́rùn wọ́n darí ẹ̀yìn wá mú ẹni bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ sì mọ̀ pé àṣìṣọ́ ni nígbà tí ẹ̀bá ọ̀sẹ̀ sùn lẹ́ẹ̀sẹ̀ jí tí wọ́n ń ṣe kótókótó tẹ́ẹ̀kẹ́ fi lára balẹ̀ tẹ́ bá fi lára balẹ̀ tó bá yá dé oorun nígbà tí ẹ̀bá ń ṣe ìrànà lọ́wọ́ tó ẹ̀sẹ̀ jí tẹ́ bá fi lára balẹ̀ ṣé kò ní padà sọ pé ṣé òun ti ṣìṣọ́ yóò padà correct yóò nà máa padà yóò dẹ̀ correct ara rẹ̀ ṣùgbọ́n nígbà tí ẹ wá mú tẹ jáde ní ìsìntẹ́ ní pé ìsọkúsọ ìgan bó ṣe rí náà nù ẹ wá ń bá fi kún débi pé àwa rí olórí burúkú kan bó ṣe wí nù ó wá ní àwọn bíi Aisha àwọn Abakiri ní apọ́nṣẹ́ ànàbí ebi ńgbà tí ẹni tó sọ dìdìrín ọ̀rọ̀
àìbálàkẹ́ mú ọ̀rọ̀ sáwọn tí wọ́n ṣẹgbẹ́ bàbá rẹ̀ ìyá rẹ̀ àfá rẹ̀ anybody inú wa àti bàbá àti àfá wa wọ́n ṣẹgbẹ́ anybody gbàtẹ́ nìkan sọ̀rọ̀ dáadáa tó pẹ́ra ìlásáájú lọ́jọ́ káwọn èèyàn náà máa fi ní tó tọ̀gbò lè sọ láburú wọ́n bá fi kún ẹ̀ẹ́dẹ̀dẹ̀ nìkan náà wà mọ́ ìwà jáde rá ní wọ́n máa ti ń sọ kí ni wọ́n máa ti ń sọ wọ́n ẹ̀sẹ̀ jí lójú oorun tí ó ẹbá ní òsẹ̀ jí lójú oorun ajẹ́gbọ́n mú gbóòlù orí wọn ti dàrú nìyẹn èyí ó bú tààní sẹ́rù àádàrí ju ẹnìkan lórí èyí òní àfikọ́ jáde wá padà kó ṣàlàyé pé òun kó ọ̀rọ̀ wọn jẹ òun sì tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tó bá ti sọ bẹ́ẹ̀ ìwọ́ bàbá ni pé wọ́n tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tó tọ́lọ́ bá lóhùn dáríjì àwọn ọ̀rọ̀ wúyà kan mọ́ àbí abẹ́ká bínú Ọlọ́run bẹ́ẹ̀ ti tún la gidi kí máa ṣẹyọ kan ní pọ́tòpọ́tò kí ní kan lè dá màlẹ́ká àwárí àwọn ọ̀dẹ̀ kan a ní màjáàsì ni wọ́n ṣe màjáàsì wo ẹgbẹ́ màjáàsì orí bu yín ẹgbẹ́ kó wájú wa ẹnìkan tó ní màlẹ́ká lọ́lọ́run àwọn ń ṣe àsìkáàrù kìí ṣe torí màlẹ́ká gbogbo àsìkáàrù kẹrí tá à ń ṣe Ọlọ́run láfi ń ṣe kíni láfi ń yìn bọ́ bá wọ Ọlọ́run ní àsìkáàrù tá à ń ṣe ó lè fi màlẹ́ká ràn án lọ ń ṣe tí ẹnu ọ̀kan àwa tó màlẹ́ká dá kò sí ẹnì kankan níwájú ọ̀dà màlẹ́ká ànábì Ọlọ́run kan ò lè dá màlẹ́ká màlẹ́ká ò lè dá màlẹ́ká Ọlọ́run ló dá màlẹ́ká ànábì Ọlọ́run lè pàṣẹ fún màlẹ́ká kọ́kọ́ bá ṣe ṣe tí máa fóun Ọlọ́run ló pàṣẹ kó ṣe é dìmọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ tà sí àwa kíníyà tó kò tó ọ̀rọ̀ wọn ni má jà sí ìjà sí òfò ẹlẹ́sọ̀rọ̀ já sí níwájú àwọn òlàmá òlágbàáyé kẹrí bẹ́ẹ̀ sì yẹ̀yẹ̀ tó ẹrù ayé dèdèrè láwà ayé ọgbọ́n Ọlọ́run kó àwọn ọlọ́gbọ́n kò kó ń lẹ̀ o ẹ̀rọ àmọ̀ pé ẹ̀rọ tẹ bá sọ àwọn ọlọ́gbọ́n ó sì kíni wọ́n yìí rẹ̀ o ọmọ ìyá ìtọ́bá jẹ mẹ́sì a máa fún wa lézẹ̀ kẹ́ mọ̀ dáadáa ìtọ́bá yẹ wọ́n ká tú àtù ẹwà tún wá sọ̀rọ̀ gan nípa Gumi ibà ti sọ fún yàwọn yẹn ti rìlíìsì àìmọye fídíò ẹ fẹ́ máa dẹ́rù bà ara yín ẹ fẹ́ rò bí ẹ lè dọ́gbọ́n máa sọ̀rọ̀ kan tí gọ́ọ̀mẹ̀ntì ó fi wá sọ̀pá àṣẹ tí ọ̀dà ìgbà tí odidi ọmọ Tinubu gangan tí ó ń jókòó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀tẹ̀pẹ̀ bá di ṣé ọpọlọ yóò yẹ kó ṣiṣẹ́ izu gómìnà ọ̀rá sáyẹn gómìnà against bandit ọ̀rọ̀ tó sì sọ lórí ẹ̀wà ó against terrorism ó against ká máa pa christian gbẹ́gẹ́ bó ṣe against ká máa pa mùsùlùmí gbogbo nǹkan yẹn lọ against kì í dẹ̀ sí òun lọ dá wọn lẹ̀ ó dá sọ̀rọ̀ wọn ní ìdásítọ́ pé ìjọba gangan mọ̀ kó tó dá sí ọ sọ wíwù tí ẹni nípa àwọn tó wù mọ́ mo sọ níbi program kan wà complete ẹ̀ mo ní bandit àbí àwọn terrorism tó ń lọ yìí àbáwọn Boko Haram ẹ pa wọn papọ̀ oríṣìí mẹ́ta ni oríṣìí tó burú jù tí ìrìnà ti sọ òun náà ni àwọn èyí tí wọ́n ń lò gan kí wọ́n lè sọ pé Nàìjíríà ní ìdí security wọ́n ń lo àwọn kan wọ́n máa da Nàìjíríà rò kí wọ́n pààyàn ká pa Christian ká máa pa Christian ṣe òpé wọ́n sọ wípé ń pààyàn tẹ́ni agbára kọ́ńtì ọ̀ka àwọn kọ́ńtì olórí ìgbúrú tí a máa ń lo kọ́ńtì láti lọ́gbọ́n wọn àmọ́ bó ṣe colonize mọ́ ní sí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn òyìnbó rádàdàdà tá a wí yìí wọn níbi kan máa colonize torí pé wọ́n bá ti colonize wọ́n achieve àti gbẹ́sìn wọn wọlé wọ́n sì achieve commercialization wọ́n sọ yìí di commercial center ń sìn owó yìí ni wọ́n máa fi develop lu wọn wọ́n sì jẹ gàba ní sábà fẹ́ mọ́ sí lẹ́mọ̀ sí kíni colonization commercialization and christianization and the reality ni pé níbi christianization yẹn kí ẹgbẹ́ christian lọ́wọ́ àlàbí agenda wọn àwọn tí ń support Palestine lónìí 90% wọn àwọn christian àwọn yóò sì lábẹ́ agenda àwọn tó ń colonize àwọn christian tó jẹ́ normal christian náà ń bẹ lọ́dọ̀ tí a ń bí àwọn christian tó jẹ́ normal christian wọ́n ń bẹ lọ́dọ̀ tí a ń bí ẹ pé àwọn kan ṣẹ̀sìn tí ẹni ẹ rí gbogbo ọmọ ṣe ń jáde tẹ́ ń tako Trump àwọn ọba wọn sí nínú kúrúsèdì ti àwọn tí wọ́n kàn fẹ́ máa fẹsẹ̀ bójú tó máa lọ bá rí àwọn terrorist láàrin àwọn mùsùlùmí bó ṣe wà láàrin àwọn kẹsẹ̀ nù àwọn Amẹ́ríkà ni wọ́n darí terrorism lábẹ́ àsíá kúrúsèdì àbí lábẹ́ àsíá àgbèjà Christian tí ó jẹ́ pé n tó yé ló yé kì í ṣe pé wọ́n lò wọ́n wà irú àwọn yẹn ni al-Islam sọ pé àgbọ́dọ̀ bá wọn jà àgbọ́dọ̀ bá wọn ṣe àgbọ́dọ̀ ṣe dáadáa ṣe wọ́n yìí ṣọ̀tá wa wọn ò lẹ́mìí pa wọn pa wá
ìjẹ́ tí wọ́n fi yàtọ̀ láàrin tí wọ́n ní pé àwa gba ànábì Muhammad gbọ́ wọ́n láwọn gbàgbọ́ ọ̀tọ̀ wọ́n náà ní òjíṣẹ́ tàwọn náà bẹ̀rẹ̀ pé wọ́n lẹ́mìí àti ìjàmbá lórí mùsùlùmí náà wọ́n pọ̀ wọ́n bẹ ládùúgbò mi wọ́n bẹ ń lù wa lè rí wọn kan sọ pé akẹ́tì àwọn láìlẹ́ èyí tí àwọn èdè àjọ máa ń jà gan nítorí pé wọ́n ń wà tí ọ̀dà sára mùsùlùmí àti parí ìjà wa ẹ̀wá sí wò ká béèrè nígbò láti parí àti parí ìjà wa dé lẹ́fù yìí pé wọ́n tún wá gbẹ́kànga fún ìjọ Christian wọ́n wá gbẹ́kànga fún wa ní orphanage òun wa toró lójú ìjà tá à ń bá wọn jà àbáwọn jà pé ẹ mọ̀ sí láyé ọ̀gbọ̀dọ̀ sí ṣọ́ọ̀ṣì yín ọ̀gbọ̀dọ̀ sẹ́sìn yín no ìtẹ́ ẹ̀ ṣe ń di báyìí tí ọ̀dà sí wa láàrin ìgbà ìṣe ìjà yẹ́nìí nígbà tí wọ́n bá wà iná làwọn náà nítọ́lọ́ ń bá wa sọ́nà Al-Qur'ani ká wùwà rẹ̀ ṣe tí wọ́n bá wà láwùrí wùwà ṣe tí wọ́n bá sí mọ́ àbámú pé wọ́n gbọ́dọ̀ sí àpá wọn dànù ní ṣe Ọlọ́run sọ pé ká pa wọ́n èèwọ̀ Ọlọ́run ní ká pa wọ́n ṣé Ọlọ́run ní ká ṣàbúrú sí ẹ rárá Ọlọ́run àgbọ̀dọ̀ ṣàbúrú sí ẹ tí wọ́n bá gbógun tì wá ní ká dìbẹ́ǹdì ara wọn so ẹ máa yín ẹ máa wulẹ̀ lupọ̀ ẹni tẹ́ pé tí ń bẹ lórí ẹ̀mí di ó lé àwọn èèyàn tí wọ́n lè tako Mufty wọn ò ju mẹ́ta lọ nínú Christian àti ẹtí ṣe Christian ìzáídà kọjá pé ó ti lájẹ̀ndà tọ́mọ̀ pé èmi yìí o bóun ṣe ń wò mí mo ègèsì àjẹ́ndà wọn àjẹ́ndà sì níbi kí ẹ̀fẹ́ máa jẹ gàba lórí àwa mùsùlùmí kí ẹ̀fẹ́ máa yàn wá jẹ tí ẹ mọ̀ pé tí ẹ bá ti wá ń lajú pé èyí àfẹ́ lápòjú ẹni ẹ̀sẹ̀ wọ́n mọ̀ kàmpé pé wọ́n gbọ́dọ̀ dìbò fún Muslim ẹ̀ sì lè dá dóbòdì fún èèyàn yín láti gbé wọlé bóyá yóò jẹ president àbí yóò jẹ governor àbí yóò jẹ senator gan kò sí tẹ́sílẹ̀ dábòdì so bẹ́ẹ̀ wọ́n fẹ́ jẹ governor lọ́pọ̀lọpọ̀ state especially state mẹ́rin nínú mẹ́fà tí Yorùbá ní ẹni ìdìbò mùsùlùmí ṣùgbọ́n ẹ wá ń takò mùsùlùmí pé wọ́n bá dìbò fún wọ́n mọ̀ pé ẹ̀yin náà wọ́n gbọ́dọ̀ dìbò fún ẹ lájẹ̀ndà lórí àwọn tó lájẹ̀ndà yẹn ẹ gbọ́ mi nísìn àwọn lè ní kíláàsì pẹ̀lú wa torí tí wọ́n bá ní wọ́n má dìbò fún mùsùlùmí àwa náà tó kún gbọ́dọ̀ dìbò fún Christian ìwọ tó ní wọ́n má dìbò fún mùsùlùmí tí wọ́n bá fi lè dìbò fún mùsùlùmí tí candidate rẹ bá fi wọlé ó mọ̀ pé ogun olókùn tó gbè tí wà ẹ̀yin tẹ́ lájẹ̀ndà ẹ̀yin nìkan àwọn tó wá lájẹ̀ndà náà àwọn mùsùlùmí kọ́ àwọn jẹ́ wọ́n fẹ́ ba táwọn àgbàlagbà tí wọ́n ṣe é lẹ̀jẹ̀ ni ẹ fẹ́ fi ẹni tí ò ní èrò rere àti àníyàn rere tí ò ní ẹ̀ka lórí ìjù kọ́ máa kọ̀ndẹ́mù èèyàn kọ́ máa yẹ̀yẹ́ lọ ẹ fẹ́ gbé wọn sókè kíkà máa tẹ̀lé wọn fún kíni bí ẹ bá mọ̀ pé ìwọ́n tẹ̀lé èèyàn kì í ṣe gba lọ́rọ̀ tó ń tàn kì í ṣe kùmà kì í ṣe ìbúlọ̀ máa bú ọ̀rọ̀ ni fàbí rahmati minallahi lintalahu Ọlọ́run ní wà náà yìí mọ àánú mi lọ́jọ́ kí n jẹ́ pọ̀ ọ̀rọ̀ ẹni tó fẹ́ darí yọ ọ̀rọ̀ wala kunta faddan ghalidhal qalb ká pé ọ̀rọ̀ ẹnu ẹ lé ghalidhal qalb ọkàn náà lé lanfaddu min hawlik wọ́n ó tùkà ní ẹni tí àwa ń taako kọ lọ́rọ̀ tí ọ̀jọ̀gbọ́n òfin mọ̀ tẹ̀lé kò dé lẹ́nu sáwọn àgbà nínú Islam ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí aṣíwájú kò bàjẹ́ nígbà tó Ọlọ́run ti fa àwọn ọmọ rere tó pọ̀ tó fà jáde tó lọ́n sì ní kírú bàbá ọba kan wà ń bẹ̀ kò sí wàhálà kan mọ́ bàbá fẹ́ ranjú bàbá fẹ́ yàwòrì gan yàwòrì wíwèrè lẹ́nu kò tún ṣe níṣe ọ̀bá lè ṣe kàdámù lóúnjẹ bẹ́ẹ̀ tó lóòótọ́ àníyàn rẹ̀ dáa tí ìkànnì sí pé tọ́ọ̀gì lòun wù àbí ẹ̀gọ̀ tí ò ní mọ information délẹ̀ tí wọ́n kàn máa tó fẹ́ yá bú Mufty ìwọ́n náà máa bú táni ẹ̀ bá dáa tún àníyàn ẹ̀ chẹ́kì tí èsì ṣe kàdámù ló bí fẹ́ ọba náà kí ló dé tí èyí wọn ọmọ wíwìkúwì ìmọ̀ wo níbẹ̀ láàrin àwọn méjèèjì ẹnìkan ń kọ tíra ó jáde jámíà ó ń sọ lábáwá ìtọ́dán ó ń ṣe wáàsí ó ń kọ́ ọmọ ní kéwú gbogbo àwọn àfáàsìrì ní fún respect láti ṣe ká ádámà lórí tàbá ní àwọn wá ádámà lórí lẹ́yìn ikú rẹ̀ ta lóró lé ẹ̀ ti rí dídá àtàwọn ọmọ yòókù tó jẹ́ alágbàríkà ní òkè sọ̀tá anybody àwọn tó bá mú mi lọ́tà ní ìgbà ọ̀pọ̀ mú mi lọ́tà ọmọ máa sọ̀tá rẹ lẹ́ẹ̀dẹ̀ rẹ àti láàrin ìwà àti fóònù rẹ kò sí àkọ́ tó lè fi ọ̀tá rẹ affect mi ò ní ìdí ẹ mi ò wá nǹkan kan ju Allah ridọ́hù tó sáyìn ló ń jà ẹ̀rí abala mi nígbà ní mo sọ pé kọ́ máa kọ́ àwọn ọmọ mùsùlùmí kọ́ máa kọ́ wọn níbọn owó òkùnrin náà sí fídíò ó sì ti gbàrú ẹ̀gbọ́n ṣe ń wè ẹgọ̀gàn
ẹ tó gbọ́ dáadáa mo sọ bẹ́ẹ̀ kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wo fídíò láti bẹ̀rẹ̀ gbogbo ìhàlẹ̀tẹ́lẹ̀ ìhàlẹ̀ sẹ́rẹ̀ bí gọ́ọ̀mẹ̀ntì ò ti wo ohun tí wọ́n wí wọn ò ti wo ohun tí mo sọ mo ń sọ̀rọ̀ ọ̀bọ̀ mo tún sọ̀rọ̀ lọ ẹ wá yọ láàrin kan wọ́n á jù sí wọ owó òṣèlérì ìbẹ̀rẹ̀ kọ́ lọ wò láti bẹ̀rẹ̀ kó o sì wo ibi mo parí ọ̀rọ̀ sí kí ni mo ń sọ́ọ̀bọ̀ tó ń sọ bẹ́ẹ̀ kí ni mo ń sọ́ọ̀bọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ mo ń sọ̀rọ̀ nípa defense jẹ́ pé nọ́mbà ní kò sẹ́ni kankan tí ó mọ̀ pé lónìí ẹni tí wọ́n bá ń gbógun ti dandan ni kó ronú bóòlù wọn ó ṣe defense kó o sì mú kó o sì wó ìjọba wọn nítorí ẹ̀rẹ̀ kápẹ́rẹ́ tẹ̀ wá káàkiri owó ìjọba wọn ọ̀dẹ̀ pa thousands kẹ́ni kan tó kú òun bẹ́ẹ̀ kó tó bọ́ sí ìrákì kó o ti bàtẹ́ parọ́ máa kó ní mass destruction weapon ẹ wá yá ẹ ìkú òun bẹ́ẹ̀ gẹ́gẹ́ nǹkan fi discover pé irọ́ ni kò ní kí lọ́wọ́ fa tẹ́ fún owó kòkò sí lọ́rùn ìkẹ́lẹ́ ní ṣẹlẹ̀ ní Gaza yìí ẹni pé ẹ pa gbogbo Gaza rẹ̀ ẹ kò gbogbo kú òun yẹn wà nítorí pé wọ́n rí wípé bóyá àwa náà káàkà kèrò lásán káwọn ọmọ sáyẹ́sì ká jáde lásán ni inú sì tún ń bí yín pẹ̀lú bá a ṣe lẹ́tọ́ inú ń bí yín pẹ̀lú bá a ṣe mọ́ ẹ̀yin lẹ níbọn ẹ̀yin lẹ ní sọ́jà ẹ̀yin lẹ ní agbára ẹ̀yin lẹ násẹ̀sì sí àmà máa ṣe irú ìgbà tí ń bẹ lọ́wọ́ yín tọ́ ẹ pé láwà náà kápá wà náà gbogbo ọmọ ilé ike wa síbi ilé ike wa ní àwọn akọ́lá ní skul àwọn ọmọ ilé ike wa bàbá kọ́ wọn ní gbogbo nǹkan tán àtọ̀ wa kọ́ wọn ní dìfẹ́ǹsì náà ọmọ ìgbé mọ́sí wà lọ́yà ọ̀rọ̀ kiri káà mi ni kò sí ọ̀fẹ́ǹsì kankan nínú tí mo sọ pé ọ̀dá wọ́n máa lè kọ́ àwọn ọmọ ní ìbọn wọ́n ṣe máa ń yìn kí ló burú mẹ́ ẹnìkan lọ́sọ láìpẹ́ ó ní tí gọ́ọ̀mẹ̀ ọba ti lè sèfù wa níbi àwọn bandits àtàwọn terrorists ak kíni 47 kan ní wọ́n há aláwọ̀ èèyàn lọ́wọ́ wọ́n kọ́ ọmọ sí èyí láti normal wọ́n wí bẹ́ẹ̀ lamẹ́ríkà wọ́n wí bẹ́ẹ̀ bí adẹ́ normal náà gbọ́dọ̀ defend ara ẹ̀ ṣé èmi tí wọ́n á wí bẹ́ẹ̀ orí bí tí mo ti lọ kọlu ṣọ́ọ̀ṣì ẹnìkan rí àbí tí ọmọ yàtọ̀ láàrin ọ̀rọ̀ tí mo sọ nígbà tí ọpọlọ rí o pé nǹkan bí n bẹ́ mú rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀gbọ́n ń dààmú orí ẹ̀ ọmọ yàtọ̀ láàrin ọ̀rọ̀ tí mo sọ mi ò sọ wípé àwọn ọmọ wa kọ́ lọ máa kọlù wọn mo ní ọ̀dà kan kọ́ wọn ní ìbọn bọ́n ṣe máa ń ṣe kí ni bọ́n ṣe máa ń yìn mí ò kó díẹ̀ kò dẹ̀ sí àkàtọ́ tako tí mo sọ ní òfin ẹ̀rù tí ń bọ̀ ó náà ní nǹkan tó jẹ́ pé ẹ fi inú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti dẹ́rù báyìí kí ni nǹkan ọ̀hún a kà pa wọn dànù ní a kà pa wọn mùsùlùmí dànù ní ọwọ́ o rìkọ́ọ̀dì ọwọ́ o tá máa jù sí yín àwọn pásítọ̀ yín tí ń kó ìbọn lọ́wọ́ àwọn pásítọ̀ yín tí ń jẹrẹ mùsùlùmí lẹ́nu nígbà wọn pa tán sún tán tó ń jẹrẹ lẹ́nu ọwọ́ ní kéde ìwọ́n sọ pé kí wọ́n kọ́ wọn ní ọkọ ọmọ kankan ní ìbọn ọmọ sùkúù wa kankan ní ìbọn lẹ́nu gbé ní ọkọ wọn ṣùgbọ́n mo gbà pé inú tó dáa jù ni pé bẹ́ẹ̀ bá ń bá ẹ̀hàn náà ẹ implement plan yín láti pa wá ọmọ tí mo sọ sáwọn àwọn ò rí àwọn èèyàn yín tí pásítọ̀ tó kó bọ̀ sọ́run àwọn pásítọ̀ tó kó ìbọn wá fáwọn bandit àwọn bandit ẹ̀ wí gẹ̀gẹ́ gbogbo wa kọ́kọ́ wa ní ìbọn ẹ̀ ń bá ti wá bá ọ wọ́n kí n pàṣẹ wọn wá náà yàn láwọn bandit kèsè gbàrún ìbọn wọn mú wá láwọn bandit èwo tí yín wà ń bẹ̀ tẹ́lẹ̀ kírísẹ̀ náà wà ń bẹ̀ tẹ́sí ń kọlu mùsùlùmí àti ẹ̀yìn tẹ́ pé ẹ̀ ń kó wẹ́ńpọ̀n wọlé tẹ́sí mú yín lọ́gọ́gù ẹ̀rọ pọ̀ àmọ́ tẹ́ dánwò ní àtàkà fẹ́ bẹ̀rẹ̀ kẹlẹ́ tí lọ àtàkà mùsùlùmí ni àwọn ìhànà owó yín tẹ́ lájẹ̀ndà làwọn bá wí o kìí ṣe normal christian o normal christian àjọ ń ṣe ni o wọ́n bẹ́ school wa wọ́n bẹ́ cooperative wa kódà ní cooperative kan nílùú kan gbogbo àwọn bí fọ́ sọ́mtì ti bẹ́ẹ̀ tó ẹgbẹ́ yẹn ní bá ń dà ọ̀ láàmú àìmọ̀kan olè wí ni àìmọ̀kan máa ń ṣubú ní ìsìnkú kọ̀ọ̀ṣẹ̀ àbámọ̀ kábàámọ̀ ṣubú wọ́n tó wá láàjẹ̀ndà kataba Allahu al-agliban náà yìí tẹ́ lájẹ̀ndà àjẹ̀ndà àwọn ní pé ìwò lè mọ́ yín pọ̀ á tẹ̀ lórí mọ́lẹ̀ ni ìwò ní àjẹ́ndà àtàwọn mi báwo kí ní máa wọ́n àwọ̀ yẹn pọ̀ ẹlòmíì ni pé ọba yẹn ó ti ń gbú ẹlẹ́bọ̀ jù mùsùlùmí náà ní ẹlòmíì o ó yẹ pé mùsùlùmí náà lábẹ́nú òun àtàwọn ẹlẹ́bọ̀ kankan náà jọ yẹn ọkàn wíwá ní òfò lásán ni àbọ̀kàn débìlà òfò lásán ni àbọ̀kàn pẹ́ra rẹ̀ ní mùsùlùmí rọ́ lásán ni tó lùwọ̀ bá ti wá ń takọ̀ ẹlẹ́bọ̀ gangan ẹ wà máa rí mùsùlùmí tí ó pẹ́ra rẹ̀ lọ́ta olúwo kí tí ní tiẹ̀ irú àwọn yóò pọ̀ nílẹ̀ káàró jèrè ìwọ náà lájẹ̀ndà
wà nínú àwọn tó wà lẹ́fù pé àwọn alájẹ̀ndà àwọn àjẹ́ndà tẹ rò bí ọba kò lè yẹ kó jẹ́ onísúnà àbí olúwo ṣe onísúnà láìka àwọn onísúnà lásán ni ẹ̀gbọ́n mi sìn ìwọ̀n bá a mà tolúwo ní ẹ̀rí ọkàn àti ìtọ́sọ́nà ọlọ́run lójú ẹ̀dà bí ẹni pọ́ mọ̀ ju ìtọ́mọ̀ lọ torí ẹni tó bá ti ní tawhid ìmọ̀ rẹ̀ ó ti ga yóò máa nítọ́sọ́nà ni olúwo àníyàn rẹ̀ ni tó dáa àti ìgbàgbọ́ wípé pọ̀ sí ẹbọ pẹ̀lú ọlọ́run ìfẹ́ tó ní sọ́lọ́run ló fi tayọ everybody kí ló fẹ́ hate ẹ̀ sí nínú dáa mà ò ní pé gbogbo àfà tí ọba ti free tí èsà àfọ ológbó ni máa ń láìpẹ olúwo tó bá ti ní tó wà ní ògbó ní kó o sí kó o ní láìpẹ ẹ yóò wà máa wá nǹkan míì tí ó fi máa sí kí ni bù wọn ní olúwo ìyàwó rẹ̀ kan tọkọ lẹ́wọ̀ nǹkan kí lọ́kàn tí a pẹ̀lú ìyàwó rẹ̀ ọwọ́ àmẹ́gbà tọkọ àbí tí ń bẹ láàrin wọn tó fi kọ ọwọ́ àmẹ́ tó fẹ́ sọ̀rọ̀ pẹ̀ ọfẹ́ sọ pátá ọmọ ìjí àwa wà ń bẹ tó sojú wa tá a mọ̀ tó dá wa lójú la dúró tì pẹ̀lú ẹ̀ torí lè bóyá àmọ́ àwọn kankan nípa ìyàwó tá a wí náà gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe ṣùgbọ́n sí ìyẹn lọ́kàn wa àbí tí olúwo ń ṣe ní tó dé tí àwọn òun ò fi lè sọ ọ̀rọ̀ kọ̀ǹfíìsì olúwa wa wọn ni pé káti ẹ̀ pé nípa ní ti ń bẹ láàrin wọn ìwé èmi mọ̀ àwọn àfáà wa ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé irú ta ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìwò lọ́wọ́ sí inú àfẹ́ ìyẹn yíyá wa àbáwọn ètò ẹ̀ sọ̀rọ̀ nípa ìyá ìbú àìtá síbẹ̀ kí ló dé nítọ́kàwájú ni pé ní tí olúwo tá a mọ̀ pẹ̀lú ẹ̀yìn kódà afẹ́ lè sọ pé a ti kọ̀rọ̀ rẹ̀ tí kì í bá ṣe pé ọlọ́run ló mọ̀ kọ̀rọ̀ jù ẹ̀gbọ́n mi ni olúwo tó mo lè sọ pé bí kọ̀rọ̀ ẹ̀ ṣe rí lẹ́nu wọn bá tó wá hàn sí gbogbo ẹgbẹ́ tí wọ́n máa ṣe ni ọ̀bá wọn ṣe wọ́n mọ̀ yín lẹ̀ Yorùbá dáadáa ẹ̀mọ́jọ́ mo ti wá àlàyé ẹ̀mọ́jọ́ mo ti ń darí ìjọ ẹlẹ́ẹ̀kẹta ní tààwọn tọrọ ẹ̀ 1994 ẹlẹ́ẹ̀kẹta nù mo darí ìjọ kan rí rọ́fùdí mo tó yá sàlàfíà tá à ń pè ní mọ́jú sẹ̀rí sàlàfíà mo tó wá bọ́ sí movement tá a pè ní tààwọn torí òun ó wà comprehensive ó kọ́fà gbogbo nǹkan ọmọ ìyá mi ò ní tẹ̀ ń jẹ àwọn kan lájẹ̀ndà ibi àjẹ́ndà láti jọ ń pàdé ẹ̀yin tẹ̀ ń gbọ́ wọn ẹ ṣe sùúrù ni ẹ bá máa bí alẹ́ rè ní gbogbo ẹ lè kọ́ wa bàbá ẹ ṣàlàyé àwọn kàwá ẹ̀ tàbá sọ tí ọba tẹ̀yìn lọ́rùn ẹ̀sọ́ tí ọ̀tẹ̀yìn lọ́rùn ẹ̀sọ́ táyọ̀ náà bá wòye sí ẹ̀mẹ́yẹ̀ ni má kọ̀rẹ́tì ni kò sí ẹ̀mẹ́yẹ̀ ni má kọ̀rẹ́tì ni wọ́n dẹ̀ lè gbà àmì tó má ní wọn ọ̀gbà nǹkan gbóná ṣé gbogbo nǹkan lọ́mọ kọ̀rẹ́tì mi lórí wọn wà máa gbà ṣé ìwọ náà gbogbo tó bá kọ̀rẹ́tì ẹ lé lórí ọmọ gbà àwọn kan bẹ tó pé ẹlòmíì lè mọ̀ kéèyàn gbogbo ibi tèmi mọ̀ sí rè nọ́mà ni bẹ̀tí tó pọ̀ jù láì bá kọ̀rẹ́tì wa lé ló wà àgbà àmìyàn yẹn ti ń pè wá àmìyàn yẹn ti ń jọ ìwà ẹlẹ́ẹ̀kẹta àwọn èyí àwọn tí wọ́n ń wíwì kúrò fún wọn ò mọ ìyàtọ̀ láàrin òótọ́ àti ọ̀rọ̀ bí ó lè tèmi wípé èyí tẹ́ ẹ bá ti sọ tí ọ̀dà àìmọ̀kan wọn kò ní jẹ́ kí wọ́n lè wádìí ẹ̀ wọ́n ti banú wọn jẹ́ pẹ̀lú kọ́mọ fún wọn láwọn information tó sì kíni tí ò ní túmọ̀ àwọn náà ti wá gbé sínú ó ń tí sábà máa jẹ́ sábà jù ní pé ẹ̀sìn wa yàtọ̀ ṣe tiẹ̀ so ńgbà tẹ́sìn wọn ti yàtọ̀ sí wọn láti bẹ̀rẹ̀ náà sọ pé ìgbà tá àti jẹ́ mùsùlùmí àwọn ọ̀fẹ́ gbọ́n tá à ń sọ ẹlòmíì sì máa jà kẹ́kọ̀ọ́ sìn wọn yàtọ̀ ṣùgbọ́n mọ́sáàbù wà lọ́ yàtọ̀ àwa manhaj al-sunnah ni ọ̀rọ̀ wá sì dá lórí Sufi nígbà mọ́ inú àgbọ́yé tàwa ìrẹ̀tí tó gbé àti jẹ́ ìlànà tó wà ní Islam àbí kí tí ẹ ṣe mùsùlùmí rárá ìgbọ́n tó gbé àti jẹ́ kírísà bá àjẹ́lẹ́bọ tó bá ti wá gbé information tí ọ̀dà wa èyí tó dáhùn kò ní sọ o kò ní promote ẹ o kò ní encourage ẹ o èyí tí ọ̀dáhùn nítorí bó ṣe rí tó yẹ pé ìpìlẹ̀ ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa àti ẹ̀ ó ní mo ti sọ ìyàtọ̀ ẹ̀sìn tàbí ìyàtọ̀ manhaju alùsùnà ní mufti wò wá pẹ́ra rẹ ní alù tó bá fẹ́ pẹ́ra rẹ sáàsá alùsùnà
tó ti kọ́kọ́ jẹun yóò kọ́ gbà pé gbogbo tí mo bá rí kí n sọ òun ò ní gbà màkàrà ń dà wà náà láàmú kíyàn lè sọ̀rọ̀ tó right tó bá ti sọ tó right àsọpọ̀tẹ̀ nínú àwọn táwa fẹ́ràn ìyá ni Fani Káyọ̀dé a bìlífù pé àwọn ọ̀rọ̀ rẹ̀ lórí Palestine àtàwọn ọ̀rọ̀ rẹ̀ kọ̀ọ̀kan lórí Islam gan àtàwọn ọ̀rọ̀ rẹ̀ kọ̀ọ̀kan lórí tí ń lọ nílùú ọ̀rọ̀ onílàákàyè ni kí ẹ ṣe Muslim original Christian ṣùgbọ́n kò sí dọ́bẹ̀ sí láyé àwọn máa support ẹ̀ wọ́n pọ̀ báwọn tí wọ́n jẹ́ Christian lọ pé nǹkan àríwá pé olóòótọ́ ni wọ́n ẹ ṣe wọ́ọ̀dẹ̀ papọ̀ láàrín àtúntò tó ẹni yóò ṣe nítorí pẹ̀sì wọn ọ̀gbọ̀n àwọn gbogbo tó ẹni yóò ṣe káàmà kọ̀ndẹ́mù ẹ̀ ẹ̀yìn àìmọ̀kan ti sì ń lọ́nà ẹlọ́kọ̀ rẹ̀ tẹ̀ níparí ọ̀rọ̀ mi kò sẹ́ni tí ọmọ ọmọ sáà bù wáyé pé lórí jihad yes jihad ara ẹ̀sìn wa ni ó ṣe á sọ pé nígbà tó ọmọ ó béèrè ní ìṣúwà lọ́sọ̀rọ̀ nípa jihad ni gbogbo tẹ́ ń sọ bàtàbàtà tẹ́ ń sọ láì mọ́ ẹ̀ẹ́dẹ̀ béèrè àìmọ̀kan ọ̀tẹ̀ yìí ni ó lè pẹ́ ó lè yá ẹ̀ẹ́tẹ̀ kan yìí ẹ má béèrè ní nǹkan tẹ́ ẹ̀ bá ṣe kéde tẹ́ ẹ̀ bá mọ́ àwọn agbàgbọ́ ọ̀nà jihad ìjọsìn pé ní jihad lọ́dọ̀ wa ni pé ká lẹ́kọ̀ọ́ nípa bá a ṣe lè defend ara wa tí wọ́n bá wá gbé ogun tiwa ká defend ara wa kò sínú ìlànà tiwa pé kán lọ máa kọlu ẹnìkan ṣùgbọ́n ká pé ń bẹ nínú àjẹ́ńdà rẹ pé ẹ fẹ́ kọlu àwa mùsùlùmí ọba wa ń bẹ lágbára Ọlọ́run lẹ́nu wọn bá ibi tágbára bá ká wo mi ò yọ sọ ss mo máa ń sọ ṣe ju wọn ọlọ́pàá mo máa ń sọ ṣe ju wọn ìjọba ọgbọ mo sì mọ tí mo sọ nígbà mo fi ẹ bá jùlọ lọ kóòtù kọ lọ sí kóòtù lọ́yà ọ̀rọ̀ kiri káàdùn láyà ni ó pọ̀ tó tó ó lè defend ó lè tí mi ò sọ ó lè sọ ọ wà sọ pé ní tí mo sọ rèé dédé rẹ̀ èmi tí mo á sọ̀rọ̀ ìmọ̀ tí mo ṣe kíni tí mo sọ nígbà bá gé fídíò ní ìṣẹ̀lẹ̀ tó ń parọ́ sí di fídíò ìjọ ẹni tó fẹ́ ṣe investigation tó bá dé ọ̀nà méjì ní ọgbà ṣe investigation number one ni pé fídíò òun yóò ti rí pé oge yóò wà lọ wò láti bẹ̀rẹ̀ àti ìtumọ̀ parí ọ̀rọ̀ sí number two tí ọba wa yé yóò wà pé mi ẹ dàpọ̀ bàbá kílẹ̀ mìíràn pẹ̀lú kàbáyé kílẹ̀ mìíràn pẹ̀lú ẹ̀ kó tó di pé yóò di offence tó mi ti sì sọ tí ọba ti sì ẹlẹ́ẹ̀kejì àwọn tó bá ń wú yí fún báyọ̀ journalist lẹ̀ ń wú yí fún journalist tí láàká ìrẹ̀ bá ń bẹ́ ń bẹ́ tí àrùn kan lọ mẹ́ta tí mo dákọ̀ wọn ọba sí o yóò béèrè bó ṣe gọ́ọ̀mẹ̀ntì yóò béèrè bó ṣe ọlọ́pàá yóò béèrè ìyẹn lọ́wọ́ pé lájọ́ tẹ̀ tí ń sán sẹ́ẹ̀rí kẹ́ mú wa sí wọ́n lè mú wa ọ̀rọ̀ ọgbọ́n làwọn sọ wọ́n ní òye tó o bá ti involve nínú àbọ̀ bọ́ sínú gúrùpù kan lọ mẹ́ta tí mo dákọ̀ ọkọ̀ mọ̀ sí náà ni ìṣẹ́dá kan jẹ́ gúrùpù ẹ̀ tó pé ó lájẹ̀ndà burúkú ègéṣì àwọn mùsùlùmí àbí ègéṣì orílẹ̀-èdè Nàìjíríà àbí ègéṣì Yorùbá generally àbí ègéṣì Yorùbá Muslim tó bá ti lájẹ̀ndà burúkú àwọn àti ẹ̀ àǹdọ̀gbọ́ra wáyé èyí ń sì tó ṣe. Number 2 kò lájẹ̀ndà burúkú àìmọ̀ká kò sí kàkàtọ́mọ̀ àìmọ̀ká kò sì gbé eré ọkà ń jálẹ̀ ọ̀rọ̀ náà ní máa ṣe wí náà lórí náà ń wí tiẹ̀ ọ̀tẹ̀ kan yìí níwọ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ á sọ ni wọn bá ti á ní. Lẹ́ẹ̀kẹta nítorí ìyàtọ̀ tí ń bẹ láàrin wa àti ẹ̀ ìyàtọ̀ yẹn ni wàá fi jẹ́ kó understand ọ̀rọ̀ tó gbọ́ kó tó máa gbẹ́lù ọ̀rọ̀ tó rí ọ̀rọ̀ tó gbọ́ tán ọ̀rọ̀ kò sí ẹni kankan nù wa Muslim ní Christian ní àbẹ̀lẹ́bọ ni ó lè ṣòdodo ibi tó wà ṣòdodo kágbà kó lòdò ní káwọn tó pé ṣé ẹlẹ́bọ ní àmọ́ ṣòdodo ní tó sọ tó dòdò òdodo ni tó dòdò Ọlọ́run ní kálọ́wà wà áfítà rẹ̀ jù anybody lọ ẹni ọba wa lóun ọ̀tẹ̀ òdodo tó tí Christian bá sọ òdodo kan àbó ń ṣe nǹkan tó jẹ́ right tí òdodo ni ọwọ́ àtòrí pé Christian ni wọ́n ń ta kò Ọlọ́run ní gbíjà rẹ̀ bí ìgbà tí èèyàn bá di náà ẹ̀tọ́ wọn náà ni báyìí níbi ìsọfà ànábì ní oúnjẹ àhàkà zọlímán àwọn mọ̀túnùmọ̀ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ó ṣàbòsí ànábì ní ẹ̀ràn lọ wọ́n ṣe àbòsí sí ẹ̀ràn lọ àwọn sàbẹ̀ ní pàtì ẹ̀ pé wọ́n ṣàbòsí sí ó yé wa èyí wá ní tó bá ṣàbòsí ká tó ràn lọ ẹsẹ̀ wọn dáhùn bí sọ ó ní tí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí bá ṣe àbòsí ọ̀nà tó gbà ràn lọ́wọ́ ni wípé mọ́ gbà fún kábòsí yẹn kó rí ṣe mọ́ sọ́pọ̀tì ẹ̀ lé lórí mọ́ gbà àbòsí yẹn wọlé ọ̀nà tó bá lè dá padà sí justice tó bá lè gbà dínà àbòsí kọ́mọ̀ jálẹ̀ kọ́mọ̀ rí ṣe àníbìtí ká bá gbà fún tí a bá ti gbà fún aṣọ ìrànlọ́wọ́ àwọn tó bá sàbòsí ìrànlọ́wọ́
tóun gangan lọ́wọ́ á jẹ́ lábòsí ọwà níjà gbòsí òun yóò rí ṣe ó ti ràn lọ́wọ́ báwọn ẹgbẹ́ wọn àmì ìwà ṣe kọ́ wa kí tó ká sí pé kò sí ìyàtọ̀ láàrin muslim àti christian àtẹlẹ́bọ níbi òtítọ́ àwọn kan bíi mẹ́rin àbí márùn kan islam láyé kò ní gbà fún ọ tó bá takò wọn. Number one, life, right of life. Èyàn jẹ́ muslim, èyàn jẹ́ christian, èyàn jẹ́ ẹlẹ́bọ gbogbo ọjọ́ mùsùlùmí wá ní àgbọ́dọ̀ pa christian ní orí rẹ̀ bẹ́ẹ̀ burú mi torí Al-Qur'an lọ sọ pé láì ìkọ̀rọ̀ àfìdí àìfọ́ọ̀sì èèyàn sẹ́sìn àìfọ́ọ̀sì èèyàn tó bá gbàgbọ́ ni tí ó bá ti gbàgbọ́ fi lẹ̀ lórí ìgbàgbọ́ ẹ̀ wá máa sọ wá sí tiẹ̀. Number two, òun náà ni lẹ́yìn right of life òun náà ni right rẹ̀ gángan personal right ó gbọ́dọ̀ tako personal right ẹ̀ ó ń ṣòwò àwọn àníkọ̀ gbọ́dọ̀ ṣòwò nítorí pé jẹ́ christian àbọ̀jẹ́lẹ́bọ̀ ní mákẹ́ẹ̀tì wa kò sẹ́ńtì ìwà àjọ lẹ́tọ̀ tó bá jẹ́ mọ́ personal right ẹ̀ àgbọ̀dọ̀ náà rẹ̀ ọgbọ́dọ̀ kọlu dúkìá òun ló ní dúkìá rẹ̀ ọgbọ́dọ̀ kọlu nítorí pé jẹ́ pé kìí ṣe mùsùlùmí tó bá ti ṣe òtí kúrò ní islam gan so christian ọgbọ́dọ̀ pa ọgbọ́dọ̀ dínà rẹ̀ ní kíni right ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ìgbélù ó gbọ́dọ̀ lé jáde nínú ewọ̀ ọlẹ́tọ̀ láti mọ́ sí kíni láti gbélù pẹ̀lú ẹ̀ tọ́lẹ̀ wọn ò ṣe islam kò ṣe nù ó gbọ́dọ̀ dínà rẹ̀ ní ẹ̀tọ́ tó bá jẹ́ pé ọwọ́ rẹ̀ lọ́wà ṣùgbọ́n tó gbogbo ṣe islam wá ní ó dínà rẹ̀ á jẹ́ pé ó lè bọ́lọ̀ ó lè bá àdúrà pàdé. Ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn mi tí ìṣẹ̀lẹ́sìn wa dáadáa Al-Qur'an lọ sọ bẹ́ẹ̀ fún wa la yanhakumullahu anil ladina lam yuqatilukum fi ddin wa lam yukhrijukum min diyarikum ẹni tí ò gbógun tì ọ́ kò sì lé ọ́ lé rẹ ọlọ́run ní kìí sí ìwò fún an tabarruhum kẹ́sì dáadáa sí ẹ̀ wọ́n tún sí tùkẹ̀rẹ̀ sí déédé tó pé inna Allaha yuhibbul muqsitin ọlọ́run bá fẹ́rẹ̀ tí wọ́n sì déédé ẹni tí ọlọ́run ní ọjọ́ táàrẹ ní déédé ẹnu wọn bá ọ̀tá ní o gbọ́dọ̀ bọ́ síbi nǹkan mi o dédé ọ̀tá tó bá sí ọ́ o lè dìfẹ́ ìdára ẹ̀mẹ́ ṣùgbọ́n ẹni tí ó gbọ́ta gbogbo tí ọ́ ọ̀dẹ̀ dínà ẹ̀rẹ́ ní ẹ̀tẹ́ àwọn tí mo ní kọ́ máa kọ́ ọmọ ní kìíní ṣe ìwọ ni wọ́n fi bá jà kí ló dé tí wọ́n fi sọ pé ọkọ̀ lẹ́tọ̀ táwọn kan sì múra tán kó bá pamọ́ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ sì mú wọn mídíà gbé jáde tí wọ́n bá ń bẹ̀ àbí ìwọ náà wà nù wọn nù movement wọn nù organization wọn ẹ̀rù tó bá fẹ́ báyìí kọ́ máa báyìí lọ tẹ́ẹ̀fì bí wájú ọlọ́run ẹ̀rù wá kọ́ ọba wa. Islam ẹni ọba mọ̀ tó bá gbọ́ yé tó bá fẹ́ apply rẹ̀ kó lè gbọ́ láìláyé torí ọ̀rọ̀ tí a ń tí èèyàn fi lè máa wọ gbóǹpẹ̀ òun náà ni pé ọ̀rọ̀ wa fẹ́ tójú rí ọ̀bà dẹ̀ rí na dáadáa nípa wa ò lè mọ tá à ń sọ tán ọ̀bà wa béèrè ìkejì mọ́ máa jẹ́ wọ́n máa gbé fídíò fún ọmọ wọ́n lọ́tọ́ wo fídíò wa tán a lè mọ́ sọ̀rọ̀ tán tọba bíá ìta sọkún ó lè jẹ́ pé náà ló fi mọ̀nà ló fi ọ̀rẹ́ stáǹdì kí là ń sọ tí ò yíyọ ọlọ́run yóò wà pẹ̀lú wa ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ọlọ́run yóò fún wa lálàáfíà kí n tó máa lọ mo fẹ́ máa lọ báyìí mo wọ́n ń sọ̀rọ̀ kan yí pé nígbà tí mo tá à ń fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn alálàáfíà mo ní fíìdì ẹyọ kan péré ni àwọn èèyàn máa béèrè pé bàbá ẹ sọ fíìdì márùn yòókù ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ wa ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ ń gbọ́ wa ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ wa ẹ̀gbọ́n dáadáa Yorùbá Muslim ó ní ìdí ètò lójúpò mẹ́fà ètò alálàáfà náà là ń fà yìí ẹ̀jẹ̀ nìsín ó yẹ káwọn àfà wa kan dúró déédéé ìjókòó wọn kan wà ìyẹn nípa àwọn àfà àwọn onímọ̀ tí ìmáàmù náà jẹ́ ẹ̀ka kan tó pàtàkì nínú wọn ṣùgbọ́n tá a bá fẹ́ máa pé bí irú rọ́bítọ̀ a fẹ́ máa sọ pé òní ọ̀rẹ́ pìsẹ́ǹtì wa torí bí rọ́bítọ̀ ṣe wà ẹ̀ka kánú ìsìláàmù ni kìí ṣe ẹ̀ka tó ní agbára àti darí gbogbo ọ̀rọ̀ àlámọ̀rí ìsìláàmù ètò kan ni àwọn tá a bá fẹ́ jẹ́ pé rọ́bítọ̀ yẹn náà lọ́kọ́ darí gbogbo àlámọ̀rí ìsìláàmù àti pé ó kú o tí rọ́bítọ̀ ti ẹ̀yà síbẹ̀ rárá àwọn tá a sì jọ ọmọ kékeré yìí à ń ronú nípa rẹ̀ wọ́n á ní márùn-ún yìí mo fẹ́ sọ wọ́n dẹ̀ ń sọ nítorí àwọn tó ẹ̀kọ́ lágbòye ń bẹ̀ sẹ́ni mùsùlùmí pọ̀ over 30 million Muslim in South àbí kí n sọ pé in Yorùbá land over 30 million Muslim
gbogbo ẹni tí ń pè Saudi Arabia ojú 30 million lọ wọ́n máa ṣẹ̀ lé 30 million kọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ 27 million. So báwo ni Yorùbá Muslim nìkan yóò àjẹ́ 30 million kẹwàá nílé ètò tí 30 million yẹn tí ó fi gbélé ayé ìrọ̀rùn lọ bá Ọlọ́run rẹ̀. Kí ni 30 million ní èdè láti lè gbé yóò máa ṣẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀ àti pé ẹ̀sìn rẹ̀ tó ti ń ṣẹ̀sìn yẹn ó ti mú kí ìyàtọ̀ wà láàrin wọn àtàwọn kan. So nípa bẹ́ẹ̀ àwọn tí wọ́n yẹ ṣe Muslim ní ìsìn wọn lè ronú fún Muslim ìsáà ni wọ́n jà fún láìtì Muslim ìsáà ni wọ́n sáàfù Muslim ló gbọ́dọ̀ sáàfù ara rẹ̀ nínú gbogbo nǹkan tó ti kéré tó nídìí torí pé àgbọ́yé rẹ̀ yàtọ̀ sí ẹni tí kò ṣẹ̀sìn rẹ̀ àwọn kan márùn. Number 1 tó le jù ó náà ni pé agbọ́dọ̀ bú ìdí tẹ́ pé ní Islamic political strength Islamic political program wa kí ni lónìí tá a wà yìí wọ́n ti ń fẹ̀sìn sí wọ́n à ní dìbò fún mùsùlùmí àṣẹyẹ tí ń kàǹpé rẹ̀ tó pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tó bá rí bẹ́ẹ̀ ẹ̀yin mùsùlùmí ẹ̀yin ẹ̀ bú ìdí political strength ti yín ọ̀nà wo láfẹ́ gbà máa ṣòṣèlú lọ́nà tí wọ́n gbà máa fẹ́fọ́ wa káàkiri lè máa claim right wa ẹnìkan wà ní dé táwọn olóṣèlú wa bá ti di pé àwọn mùsùlùmí are serious ní political program ẹ̀rú ọmọ bà wọ́n yóò máa lé ẹ lọ sínú ẹ̀sìn ni tó bá sì dé àyè agbára wọn ní mọ́ tọ́jọ́ kí wọ́n ṣe fún Islam abala yẹn ọ̀rọ̀ wa pọ̀ lé lórí ẹ̀ tí ọba àmà kó béèrè o nǹkan pọ̀ lé lórí o. So lónìí Islamic political movement a ní ìdí ẹ̀ Islamic political service program a ní ìdí ẹ̀ kò sí yẹn ní ìgbé aláàkọ́ta ti sọ̀rọ̀ tó dá wà lọ́tọ̀ ni. Ẹlẹ́kẹta ṣẹ̀ṣẹ̀ láwa tí yà ń sọ̀rọ̀ yìí àwa ní political department ní Jamaat Tawhid Islami àti wọ́n ní political group ní gbogbo ilẹ̀ káàró òjìrì gbogbo state lọ́wọ́ ọ̀nà méjìlá pín sí èyí tọ́jọ́ yí pé àjọ kóra wa síbí àtàwọn mùsùlùmí ní àbáwà ládàálẹ̀ àti tọ́jọ́ pé àwa gan la handle ẹ̀ fúnra wa ìyẹn là máa ń pè ní TPF tàbí ká tó pè ló kọ́ mi kò sí ilẹ̀ káàró òjìrì tí branch wa wà ọ̀rẹ́ sí state káàró òjìrì kan tí ò sí branch wa táà ní program yẹn sí so gbogbo aláṣẹ ṣe research gbogbo ní and discuss báwo ni a ṣe fẹ́ relate mara yòókù and báwo ni àgbọ́yé tó yẹ kó yé mùsùlùmí báwo ló ṣe fẹ́ yé wọn that is political Islamic political agenda. Ìyẹn iṣẹ́ ìjojoojúmọ́ ni fún àwọn ọlọ́fíìsì tiẹ̀ lọ́tọ̀ o ó láwọn èèyàn tiẹ̀ tí wọ́n ṣe kí ni tí wọ́n ṣiṣẹ́ rẹ̀ o ó láwọn àìmọye ìdánilẹ́kọ̀ọ́ tó wáyé lórí ẹ̀ o ó sì ní àìmọye àwọn èèyàn tá à ń bá ṣe lé lórí. Èyí ń kò rújú ẹ̀ntí ọ̀bá mọ́ ni kò béèrè. Number 3 nínú nǹkan táwa mọ̀ wípé Yorùbá Muslim ní bùkátà sí iná ní education. So the strength of education, the power of education agbọ́dọ̀ ni because education ẹni ó mú wá náà ni ó ní agbára lé lórí lónìí. Education ìtọ́kọ́mọ́ ti gọ́ọ̀mẹ̀ntì lóhun wá proof yìí. Báwo náà làwa náà ṣe fẹ́ jàǹfààní nínú ẹ̀ tí a lò fúnra wa báwo la ṣe bú ìdí tàwa gangan tó jẹ́ gbọ̀n fún lánàá tó sì gbọ́dọ̀ máa jẹ́ gbọ̀n fún lónìí. Ìyẹn lọ́wọ́ pé ibi tí mo wà lónìí ọ́fíìsì mo wà lónìí ọ́fíìsì kan náà àwọn ọ́fíìsì mi ní táwọn èèyàn kan ń du ẹ̀ tó dá lórí báwo la ṣe ní yunifásitì àti báwo la ṣe control àwọn institution wa tá à ń dálẹ̀. So Ta'awun movement tí mo dálẹ̀ tí mo sì ń darí lónìí a ní secondary school a ní primary school a ní nursery 63 àbí ó ti jù bẹ́ẹ̀ lọ la ní nínú owó lẹ káàró òjìrè ibi tí mo wà yìí lónìí òun ní Al-Huma College of Education ìtí gọ́ọ̀mẹ̀ntì approve ẹ̀ 3 years ìsìn yóò di university kí wá sí program àndá sùkúl lẹ́làsán research ká develop àwọn idea àtàwọn èèyàn àtàwọn nǹkan tá a gbé kalẹ̀ a ṣe sọ̀rọ̀ fìlẹ̀ lórí tó ọ́fíìsì wọn tó tó sọ̀rọ̀. Now àwa I believe pé ó yẹ kí mùsùlùmí kó strong ní abala education tó rẹ́ni tí ó bá lẹ́kọ̀ọ́ ẹni ó lẹ́kọ̀ọ́ lọ́gàá rẹ̀
ẹnìkan kò sí lè ṣàgbàlẹ̀ lórí torí àjọ gbàgbọ́ nù kankan náà àjọ ṣẹ̀ṣẹ̀ kan náà so mùsùlùmí gbọ́dọ̀ máa sọ gára rẹ̀ so níbi education àwálé àṣọ̀gára àwálé education àṣẹrú ẹ̀ tó bá nílò láti ṣe social media tá à ń bá lọ tá à lọ́fíìsì fún tá à dá activities fún tó sì tá à sì ní stability wọn alhamdulillah dókítà ti wà láàrin wa ti dókítà lárúbáwá o àti dókítà tòyìnbó a ní hospital tí a so a ní association fún àwọn muslim professionals that is number 4 yẹn gbogbo fíìdì òkú ẹgbẹ́ ìṣẹ́ àwọn olùmọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n báwo la ṣe fẹ́ ṣàwọn jọ lọ́nà tí wọ́n gbà wúlò fálìhùmà àbí ká bá wọn sọ̀rọ̀ àbí ká lọ bá wọn bóyá kùn á lọ àwọn òkùn á lọ àbí wọ́n kọ́ wa wọ́n fún wa nímọ̀ràn wọ́n gá ìdí wa àbáwọn náà ní nǹkan tá a fi lè gá ìdí wọn ìgbà àfẹ́ darí èèyàn àfẹ́ sáì fún ti àyè àwa ní institution fún yìí náà a ní organization fún yìí náà tí ọkàrí gbogbo ilẹ̀ káàró jẹrẹ lẹ́nu wọn bá gbára wa sí bọ̀ òṣàwúyé wọn kán bẹ̀rù iṣẹ́ tí sì mẹ́mẹ́ ọ̀pọ̀ lọ rẹ̀ ibẹ̀ láti promote àwọn ọmọ àwọn courses báyìí ní lọ sí wọ́n á jẹ́ pé lónìí kò sí university kan Nàìjíríà àbí poli àbí ọ̀pọ̀lọpọ̀ institution míì tí ò fẹ́ sọmọ wa mi ọ̀pọ̀lọpọ̀ sí ìbẹ̀tẹ̀ pé assist àwọn ọmọ kan lọ kẹ́kọ̀ọ́ another program táwọn pé tí muslim bá ní wọ́n máa strong nìyẹn wọ́n pè future kí ni nǹkan tó lè jẹ́ creative fún wa presently àbí tó bá yá ní ọjẹ́ trouble fún wa àní sinmi lórí ibẹ̀ ìwọ̀n wọn bá táwa náà bá wà lè ṣe léètò léètà ń sọ òfin ìjọba lé lórí a ní security ṣùgbọ́n kò gbọ́dọ̀ kọjá ya bí gọ́ọ̀mẹ̀ntì ṣe tẹ́ni aráàlú àti mùsùlùmí o náà lọ máa ń pọ̀ jù àwọn christian kan náà ti ń jàǹfààní lórí ìlú wo lápẹjù ẹ̀ ó complete service wa complete lórí pé à ń sọ ìta lóru à ń sọ àìmọye àdúgbò ó wá lè jẹ́ pé àwọn christian gan wọ́n ní ìdíwà irú táìmù kan bẹ́tẹ̀ pé àrí church kan tó yẹ pé ó lọ report wípé àwọn àwọn ọmọ kékeré kan àwọn ọlọ́pàá wa ní bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ yẹn àwọn ọba fi ń mọ̀ràn pé àwọn táwọn bóyá kẹrì wọn tó rẹ́ nídìí ẹ̀tọ̀ pọ̀ tí ọmọ báyìí wà káàkiri látàwọn náà security wọn wà òkè àwọn christian yẹn wọn ò ṣe méjì wọn àbáwà àwọn bá wọn wọ ọmọ káàkiri kó tó rí pa padà gẹ́ẹ̀tẹ̀ church lọ wá bá wa ó ní ẹ̀tì náà tá a bá ní nǹkan lọ́dọ̀ tí wọ́n lè ṣe fún wa tá a bá ní nǹkan lọ́dọ̀ tí wọ́n lè ṣe fún wa a ní ráìtì àti gbà á náà ní ráìtì àti lò wá fún tí wọ́n bá rí pé a lè ṣe fáwọn mọ́ta ara rẹ jẹ́ ọkàn ń gbó lásán lórí mídíà ní òun gbó lórí íńtánẹ́ẹ̀tì orílẹ̀ ọkàn dàrú àwa on ground ó yàtọ̀ sí Facebook tẹ́ ń gbé káàkiri tẹ́ ń tara yín jẹ́ mẹ́rin ni o a sì máa járọ̀ yín ẹ̀wò níta ń ṣe yóò já irọ́ yín gbogbo wúruwúru jákujàku tẹ́ ń sọ ohun nígbà tẹ́ bá padà bá a pàdé ẹni tí ò lájẹ̀ ń dànù yín tí èsì ṣàlàyé kan tí ó gbọ́ àìmọ̀kan tí ó pa ọpọlọ rẹ̀ ẹ bọ̀ síbi tọ́ right àìmọye professor chanjọ́ ìwà wàláhì làwọn wọ́n fún wa nímọ̀ràn wọ́n ó rẹ̀ dì ká lo àwọn fún tá a bá nídìí bẹ́ẹ̀ school wà láti fẹ́ nídìí wọn àbí research center wà láti fẹ́ nídìí wọn ni àbí ìmọ̀ràn wọn láti ẹ̀ nídìí lawyers doctors ò wá ń gbó níbi tó wà sọ́ọ̀ máa ní dèdè ní tí ọmọ wa ò ń gbó Mufty ìwò bàbá Mufty ìwò ẹgbẹ́jẹ́ Mufty ìwò ọ̀pá yín ẹ̀ẹ́kàn para yín lásán mo ti wà tí mo rẹ́ni eré bí mi ẹni eré làfáà mi Sheikh Abubakar Muhammad bàbá mi àti ìyá mi wọ́n máa ń tọrọ ẹni wọ́n sì lẹ́sìn inú ilé eré mo ti jáde ìwà wọn lèmi náà sì mọ̀ níbi pé máa ń ṣe ẹnu wọn bá ti bá lè ṣe mo tún wá rẹ́ ni gáìdì mo ní mẹ́ńtọ̀ Sheikh Abubakar Muhammad bàbá kú àwọn mẹ́ńtọ̀ mi tún wá pọ̀ sí bẹ̀rẹ̀ látòrí bàbá wa Magaji Sheikh Abubakar Muhammad èmi tún lẹ́kọ̀ọ́ kan èmi á máa gbà fáwọn àgbà tèmi òun ìtakùn wọn yìí sì dáṣẹ́ wọn rú wọn yìí sì ṣe gàrú sí àwọn kan tara rẹ̀ jẹ ni o gbogbo tó rọ̀ sọ àwọn tara rẹ̀ jẹ ni o ẹni tí mọ̀mọ́ bá jalè ni ọba mi jà ẹni wọ́n fẹ́ ba nǹkan àwọn àgbàlagbà jẹ́ wọ́n fẹ́ ba ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀sìn jẹ́ ibi tó ti lè rí mi tí mo lè rà yánú béèrè mi níbi nǹkan yòókù àwọn ọba ìlú mọ́rùn bí ń ṣe mi lé lórí
tí èèyàn bá dá ilé fún yín ẹ ti balẹ̀ káàró òjèrè ẹ ti bàjẹ́ dáadáa tí èèyàn bá dá ilé fún yín wàláhì lẹ́nu tó bá nílà káyì tí ó bá kojú yín dáadáa ẹ ti bà nǹkan jẹ́ síbẹ̀ àtúndì rìsáàfù fún yín pé níjọ́ tí Ọlọ́run bá tọ́ yín sọ́nà yín ẹ̀tọ́ yín nínú pípọ́n yín lé ẹ̀tọ́ yín nínú gbígbà fún yín àwọn àjò lórí o ṣe máa wo bó ṣe ń lọ bá fi lọ mi ò ní jẹ́ ọgbọ́ ṣùgbọ́n àní gbà fún yín ẹ̀yin tẹ́ fẹ́ bà nǹkan jẹ́ kẹ́ bà nǹkan jẹ́ tílíkà dárò àhírọ̀ Ọlọ́run ní ọjọ́ àlìkìyámà àlìjẹ́nà ní jẹ́rẹ́ o àwọn olóòrùn sì fún ọjọ́ alladhina la yuriduna khuluwan fil ardi wala fasad àwọn tọ́lọ́run ó sì fún náà tó fẹ́ wọn ò fẹ́ ipò ayé wọn ò sì fẹ́ ìbàjẹ́ lórí ilẹ̀ ayé ẹ wo méjèèjì wọn ò fẹ́ pò wọn ò sì fẹ́ bàjẹ́ ẹni bá fẹ́ jẹ ipò tó bá tọ́ sí ẹ fi jẹ́ ẹ má fi ipò kankan lọ èmi ṣùgbọ́n pé nǹkan bàjẹ́ tọ́lọ̀ bá fún alágbára ata èrè lórí kò sí ẹni yẹn ní àpọ́nlé tó bá ti lé the grace àwọn ẹni Ọlọ́run tọ́lọ̀ ń pọ́nlé àní the grace yẹn gbogbo bàbá wa ní rọ́dọ́ta tó gbọ́ dáadáa yóò bú yín kankan wàláhì summa billahi al-azim summa billahi al-azim yóò bú yín ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ìmọ̀ kankan pé máa bá wa tọ́jú ẹ̀ máa mú ńláńláńlá ìlú tí wọ́n ń bẹ pẹ̀lú mi wọ́n times 10 ẹ̀yìn tẹ́ ń bẹ ní rọ́bítọ̀ tí wọ́n sì ń ṣàdúrà fún àdúrà wọn ó ń sẹ̀lẹ̀ àlórí à ń pa wọn lé à ń ṣe dáadáa ṣe kò sí ìrì kankan ẹlẹ́rú kan títà wọnú organization bá wà àbí nǹkan mẹ́ta dálẹ̀ tó bá wà ń bẹ máàmù bẹ̀ á bá ṣe ẹ̀mẹ́yẹ nínú máàmù là ń fún ní security tí wọ́n mọ̀ tẹ̀lé wọn lọ àwọn program ẹ̀mẹ́yẹ nínú máàmù aláwọn àgbà kan náà àfa àbí inú máàmù tẹ̀ pé hospital wà tí wọ́n bá fẹ́ gbà tọ́jú ní ọ̀fẹ́ ni tí a máa ní káṣọ títò dòrò ọ̀gán gáàrù tó yẹ kó gùn mí o ní wípé àwọn àmọ́ láwọn àmọ́ mo ṣe mo nídìí rọ́bítọ̀ ní iṣẹ́ anímọ̀ nídìí rọ́bítọ̀ iṣẹ́ ọwọ́ bàbá wa ṣe gáádà mọ̀lì lórí àti àwọn àgbàlagbà tán pẹ̀lú wọn iṣẹ́ tó ní túmọ̀ tó sì ń bẹ́ńlẹ̀ tá a sì rí àní ẹ má bàjẹ́ ni ibi tẹ́ ẹ bá dé lónìí àwọn èèyàn mọ̀ pé ń bẹ̀ nǹkan míì ni wọ́n rò sí oúnjẹ ẹ̀gbọ́n àwọn ọmọ ìjọ lè máa mú wọn iṣẹ́ tí wọ́n rí ń bẹ̀ táyà rí ń bẹ̀ wọn lè jẹ́ wọ́n tẹ̀lé rọ́bítọ̀ ẹlẹ́rọ dáadáa ní òfin sọ̀tà yín o ẹ̀yin tẹ́ mú lọ́ta ni mo ní ọ̀tá yín kò sí kankan tí ó ṣe kiri tí ó ṣe fẹ́ mi wọ́n wá ní mo ṣánjú nítorí pé ẹ̀ náà ṣánjú ni o wọ́n wá ní mo lé nítorí pé ẹ̀ lé kankan lọ́nà tí ò dá sí mi ọlọ́run wà pẹ̀lú wa.